jẹ́ kó bá padà sáyé ọba káṣẹ́gun lè padà sẹ́nu ọba olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba ṣèbí yẹn gangan náà pè níjọba ó ti pẹ́ tí yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà yóò nílé yorùbá ẹ ti ń sùn àní ẹyẹ sùn ó yẹ ẹ ti máa sùn kó má padà mú wa ní rògbòn èṣù torí ogun bọ̀ ogun ẹ tètè ká múra ogun bọ̀ ẹ jẹ́ ká múra yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan ìjà gbogbo yorùbá ó yẹ dìde ẹ̀yin alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ ohun kan máa mọ̀ ẹ jáwọ́ lápọ̀ tí ó yọ ẹ jágbómi lákàánú ìgbọràn sàn jẹbọ rírun ẹ jẹ́ kó tó àlàkòrò dúdú kò sẹ́ni bọ́dì tó lè rínú yorùbá ló dalẹ̀ jù ẹ má fi bínú ẹ̀rù yìí tó ra ẹ̀yin yorùbá gbogbo yorùbá ẹ̀rù yìí tó ra ẹ̀yin nínú òkun lẹ̀ ń gbógun tì ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ Abíọ́lá táwọn lọ́wọ́ ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ́dálẹ̀ tó jẹ́ ìdí àgbọn ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní yorùbá máa gbọ́n ẹ̀rù yìí tó ra yorùbá gbọ́n àtẹnujẹ ló ń pa wọn ẹ̀rù yìí tó ra ṣé kò mú ní kápó lóko ẹ̀rù ní ẹ̀rù yìí tó ra ọmọ aláṣọ wa ń wá kìsà ó tún fẹ̀yìn ẹ̀rù yìí tó ra ọmọ ẹlẹ́ran wa ń jẹ òkun ó tún dunnú ẹ̀rù yìí tó ra ọkọ̀ tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ ẹ̀rù yìí tó ra ó yẹ díẹ̀ ó ti pẹ́ tí yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà yóò nílé. ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan ọ̀rọ̀ gbogbo wa ni o àṣedáadáa olóṣèlú wà wọ́n ń lọ ni gbogbo ẹ̀yìn àgbàgbà ọba aláwàdàkẹ́ ọ̀rẹ́lẹ́sà aláàfin àwùjalẹ̀ aláàfin ṣọ̀ún gbọmọṣọ alára àjẹmí ọ̀rọ̀gùn àkárí olùbàdàn ẹ̀yìn bàbá ẹ̀sán ọ̀hún máàkì àdàkẹ́ bàbá àdàkẹ́ àwọn àdàkẹ́ nǹkan tó bá jẹ́ kí. ó yá sọ̀rọ̀ sókè ẹ̀yin ọba yorùbá àgàgà ọmọ tó ti ga orin lábí bàbá mélòdì ẹgbẹ́ mi lákọ̀ọ́yìn ọba. fi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá wípé a kú ìfi ọmọ ènìyàn ṣe a dẹ̀ kíra wa wípé ọlọ́run tó ti wà lẹ́yìn wa kò ní padà lẹ́yìn wa ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. now mo kí bàbá mi bàbá wa Ọ̀túnba bẹ́ẹ̀ náà ni mo kí White Lion bàbá wa Koiki tí gbogbo wa ta mọ̀ bí ẹni mọ̀.
kí gbogbo àwọn tó ń gbé ìgbésẹ̀ yìí ṣọ́ọ̀tà àwọn èèyàn kan ń gbé ìgbésẹ̀ yẹn tó lágbára. Kìíní Ọlọ́run á túbọ̀ bá wa ṣe. Pẹ̀lú white lion. I'm not been in I think the audio is from my side. Mo gbọ́ yín o Dr. Zabby, mo mọ̀ tẹ́yìn bá ń gbọ́ mi. Introduce ara yín o Mr. Koiki. I'm not sure bí ẹ lè gbọ́ mi o because I can't hear myself, but I'm not sure bí ẹ ń gbọ́ mi. Mo kí Dr. Zabby, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn olólùfẹ́ yín. Tẹ́ bá ń gbọ́ mi, èmi ò gbọ́ yín, so okay, ẹ ń gbọ́ mi, mo mọ̀ pé ẹ ń sọ pé ẹ ń gbọ́ mi, but audio yín ò padà sọ́dọ̀ tèmi, so I'm not sure why, but I'll continue. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí olúkálùkù wa bá wà ní gbogbo àgbáyé. For record purpose, if you want like if you date and time, see the date today is the 4th of April 2022. It's 8 minutes past 2100 hours, which is 8 minutes past 9 p.m. Mo kí bàbá wa Ọ̀túnba Òsénì, mo kí Ọlọ́run ọba tí ó dá wa tó ní wá, tó fún wa ní wákàtí àtàsìkò yìí pé ká tún jọ wà láti tún fi bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n dẹ́nu dúró bẹ́ẹ̀. Gbogbo orúkọ tí àwọn èèyàn ti mọ̀ náà ni mí, èmi náà ni gbogbo èèyàn mọ̀ sí Koikimedia. Ẹ ṣé gan ni o Dr. Zabby. Okay, I'm not sure why we're not getting any audio back from her. Ẹ kálẹ́ olóòtú, ẹ kálẹ́ mà. Hello, bàbá wa Òsénì Ọ̀túnba. Ẹ ṣé, ẹ kálẹ́ olóòtú. Ẹ kálẹ́ sà, ẹ rà sà. Ẹ bá wa introduce ara yín lójú tó kù sà. Ìjókòó wa àpapọ̀ ti alẹ́ yìí. Okay. Kọ́lọ́n kó fi àlùbáríkà sí kó má gbóhùn wa fún tábà bẹ́ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni tábà máa sọ pé ojú òtítọ́. Orúkọ tèmi sèǹdò ti yí padà. Mo tún àyè títí kò ṣeé ṣe. Ìṣe Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì tí many people àwọn kan like àwọn kan like àwọn pè ní Ọ̀túnba Hu. Ọ̀túnba Hu yẹn nìkan fi ń gbé Hu ṣé Hu tani mo nílò. Okay. The audio. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ní agbára Elédùmarè. Ọ̀rọ̀ tá a máa sọ lálẹ́ yìí ọ̀rọ̀ títọ́ àti the best ni la máa sọ ire ládẹ máa rí ǹjẹ́. Mo dúpẹ́ lọ yín tẹ̀yìn báyìí lọ́sàn àbí mà. Okay, audio Dr. Zabby ò jáde. So
Dr. Zabby kan sọ bẹ́ẹ̀ ni àwọn area bí kan àní táwọn náà ti nínú láti the last 3 weeks now ní London ilẹ̀ ilẹ̀ wọn níná. Ìgbàlẹ̀. Kó wá yẹn pọ́n kan wá ń di kinní ìbáyò torí pé nígbà tí ẹni ẹ̀kọ́ fẹ́ wọlé kí láwọn kan sọ pé àwọn ọmọ Ṣàgámù àwọn aráàbí kan ẹ̀yà ń dárúkọ kí ni ẹni wọ́n ní kí lọ ṣèbà fún àwọn ọmọ Ṣàgámù ní ó ṣe jẹ́ Ṣàgámù. Ṣé ń gbé mi ṣá? Mo ń gbọ́ Ọ̀túnba but mo gbọ́ Dr. Zabby. Ó jẹ́ lọ ṣèbà fún àwọn ọmọ Ṣàgámù. Mo ń gbọ́ Ọ̀túnba but Dr. Zabby ò jáde audio yẹn ò jáde sí mi níbí báyìí. But ó ń jáde lórí YouTube so I'm not sure why your audio is not coming back here. So it's difficult for me mo fi nǹkan tẹ́ ń sọ rárá. I can't hear what she's saying at all. Tí mo ṣe wò wípé ọ̀rọ̀ yẹn kan Mr. Koiki gbogbo nǹkan tó ń sọ láti bóyá bíi 2 years ago gbogbo lé ẹ bá wa máa show like ẹ bá wa show love ẹ bá wa share ètò yìí please. Ọ̀rọ̀ tí interview ta fẹ́ béèrè díẹ̀ ta fẹ́ fún Mr. Koiki ta fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa ta fẹ́ ṣe fún wọn ní alẹ́ yìí. Òun ni àwọn nǹkan wọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti lọ́wọ́lọ́wọ́ àti ibi tí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ dé. Lórí ìrìn àjò ọ̀rọ̀ Yorùbá Oòduà nation wa yọ ilẹ̀ Kóòtù Òjíire nation tó bá ti jẹ́ pé gbogbo wa ti fẹ́ a ti ń kọ ọ̀rọ̀ Yorùbá sílẹ̀ wípé ààrí ojútùú ẹ̀gan ọ̀rọ̀ Yorùbá àtọ̀rọ̀ Nàìjíríà ó dàbí nǹkan kan náà ni àmọ́ bó ṣe wá Ọlọ́run kó ṣàánú wa ọ̀rọ̀ wa ti ju ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì lọ báyìí sìn tó ráwa gan àti àmọ̀tàn jẹ́ ká mọ̀ tàn èyí tá a rí gan a tún dá òtún ẹ̀ a tún fi ń bára wa jà ẹ rí pé tàbí kọ́lọ́run kó ṣàánú wa kọ́lọ́run kó ṣàánú wa kó lọ́ra ẹ̀mí wa kó jẹ́ ká rójú tu ọ̀rọ̀ yìí ẹ ṣẹ̀dẹ̀ mọ́ pé gbà ní ìwà tíjà ò bá sí ọ̀rọ̀ òkè níyànjú tíjà bá wà ńgbà míì ìjà yẹn ló máa lọ ṣokùnfà bí ọ̀rọ̀ yẹn bó máa ṣe níyànjú òun ní gbogbo ìgbésẹ̀ yìí olórí à ń pera wa àwọn kan ò tiẹ̀ fẹ́ mo tiẹ̀ mọ brọ́dà kan sìn ìṣọ́ tó bá tẹ bá ti sọ̀rọ̀ bíi méjì tó bá correct yín tẹ bá sọ ọ̀rọ̀ Yorùbá aláà kì í ṣe Yorùbá sẹ̀ ó lè má kì í mọ́ Koiki ṣe ti ń gbọ́ mi báyìí. Mo ń pick it from the other mic létí mi so màá kọ́ máa mute tí bá ti fẹ́ di pé mi ò sọ̀rọ̀ but mo ń gbọ́ yín nísìn because I'm using the other phone to pick your message from the YouTube but èmi ń gbọ́ yín so whenever I'm about to speak I will mute myself so tẹ́ bá ti dárúkọ mi màá mute ara mi but when I'm not speaking I'll mute myself so that there will not be echo because we have a relay from here as well because I'm really broadcasting as well from our own end but lẹ́ẹ̀kan sí mo kí Ọ̀túnba àfibọ́ ṣe pè wá pé ká wá jẹun but n tó wà ńlẹ̀ nísìn ó ti kan gbogbo wa nítorí pé ilẹ̀ òmìnira tí a náà ń fẹ́ kò ń ṣe torí tiwa o kò ń ṣe pé torí àníná bí bàbá wa ní France ṣe máa ń sọ bàbá Bàkáì a ní ibi táwa wà tíná wà tómi wà tọ́tún bá ń jẹ ṣé búrẹ́dì lẹ́ ń jẹ ṣé ti Costco lẹ́ ń jẹ àbí ti àdúgbò yín àwọn baker association ti sọ pé àwọn baker association ti sọ pé oúnjẹ búrẹ́dì máa lọ sókè n tó ṣe kókó ni pé gbogbo èèyàn ló mọ̀ pé Nàìjíríà tí a wà nú ẹ̀ ètò kọ́kọ́ ṣe pàtàkì ni pé tabana fẹ́ kúrò nínú Nàìjíríà ó wà important ká máa ó ṣe kókó kí máa sọ òyìnbó púpọ̀
ká ṣàlàyé fáwọn èèyàn wa pé a fẹ́ kúrò yẹn kò ń ṣe àwa la fẹ́ kúrò, Nàìjíríà orúkọ yẹn ló fẹ́ kúrò lára wa. Torí pé tẹ bá sọ pé ẹ fẹ́ kúrò ní Nàìjíríà, ẹlòmíà tún máa wò pé ó máa yẹ pé ilé tóun ti kọ́ tó kọ̀ ra jẹ́ pé ó ṣe wàhálà nínú abúlé ẹ̀ ní Lagos ní gbogbo ibi tó wà nílẹ̀ Yorùbá pé ṣáàtú máa gbé yẹn kúrò ní orílẹ̀-èdè yẹn náà ni. No, Ọlọ́run bá ti dá ní ti dáadáa, ó ti ṣe boundary. A ti mọ ibi tí boundary wá dé, kí n ṣàpèjúwe. A ti mọ̀ pé Jẹ́bà ní tó bá ti mú wa kúrò lọ́nà Jẹ́bà, a ti ń kúrò ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nìyẹn. In tó kàn máa yàtọ̀ tá a bá ti kúrò nínú Nàìjíríà ní orúkọ yẹn péré. Orúkọ yẹn Nàìjíríà yẹn NIGERIA tí wọ́n create ní 1914. Kò ń ṣàwàlà create ẹ̀, wọ́n bá wa create ẹ̀ ni. Èyàn ló ń dá wàhálà sílẹ̀ nítorí pé tí bàbá wa Akíntóyè Alànà kọ́lọ́n bá wa túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá dáadáa, ẹni bá gbọ́rọ̀ tí bàbá sọ lálẹ́ àná, ẹ rí i pé kódà tí kò bá ń ṣe pé wọ́n kó wa papọ̀ ni, a ní nídìí kan tí a máa jókòó lálẹ́ yìí láti máa sọ pé a fẹ́ kúrò nínú ìlú kan. Àmọ́ nígbà tí wọ́n ti kó wa papọ̀ yẹn, ó ti di dandan nísìn pé ká gbára wa kúrò nínú orúkọ tí wọ́n kó wa papọ̀ yẹn. So orúkọ yẹn nìkan ló máa yàtọ̀, orúkọ yẹn nìkan ló máa change. Bàbá wa Ọ̀túnba máa sọ àwọn nǹkan míì tó máa yàtọ̀ nítorí pé àwọn máa mú lọ pé orientation máa change. Bí bàbá wa Dr. Òkèbíọ̀run Òkèsí ṣe máa sọ ni pé Nigerianness yẹn máa kúrò lára wa, gbogbo yẹn máa change. Àwọn yẹn máa bèrè pé báwo ni yẹn ṣe fẹ́ yàtọ̀. Ẹ jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀. 20-something years ago, nígbà tí mo wọ̀ lùí, o kò lè gbé mọ́tò gbám kó drive láti òkè lọ síbì kan. Bọ́lọ́pàá bá dẹ̀ dúró tó bá sọ pé o ní insurance, ó believe pé moment yẹn o ní insurance because in tó sọ fún ni. A wá ní kó mú document jáde, wàá kọ́ nínú dashboard wàá mú ní document wàá mú fún. Wọ́n wá realize pé àwọn kan tí mọ́tò bá wá ní accident, tó bá wá di pé ká claim lára mọ́tò tí ó jẹ̀bi yẹn, wá rí pé òfegè ni mọ́tò yẹn ò tẹ̀ ní insurance. Kí ni wọ́n ṣe ni pé wọ́n upgrade system wọn. Now ọlọ́pàá ò ní láti ṣe wàhálà púpọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti líǹkì mọ́tò yẹn mọ́ database insurance company tó wà ní system. So ọlọ́pàá ti mọ̀ pé mọ́tò tó ń lọ yìí, ìwọ kọ́ ló máa wá sọ fún pé o ní insurance. Ọlọ́pàá ló máa rí nínú system tiẹ̀ tó máa flash pé mọ́tò tó ń lọ yẹn kò ní insurance. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ̀rù pé bí a bá dé Nàìjíríà, a bá délẹ̀ Yorùbá, àwọn politician míì tí wọ́n wà nínú Nàìjíríà nísìnyí torí àlè ni wọ́n ní bá wa ṣe àfi tá a bá ń parọ́ tanra wa. Àmọ́ wọn ò ní lè operate bí wọ́n ṣe ń operate nínú Nàìjíríà ti sìn. Nítorí pé tẹ bá rí ìyá wa kan tí wọ́n win ní Doncaster ní ìjẹta ní news yẹn jáde, ọmọ Yorùbá ni wọ́n ò ní láti rí godfatherism kankan, wọ́n ò ní láti lọ báyàn kankan sùn, wọ́n ò ní láti communicate pẹ̀lú anybody. Wọ́n ń ṣe politics náà ni, àmọ́ wọ́n sọ ní tó fẹ́ ṣe fáwọn aráàlú kó tó di pé aráàlú dìbò fún wọn. She won on Labour Party, I think about 800 and something to about 400 and something ní Conservative. Tá bá béèrè pé kí ni ìdí tí by election yẹn ṣe wáyé, kò ń ṣe pé election local government ó sì di May, which is next month. Àmọ́ allegation kan wá fún councillor tí wọ́n lé kúrò yẹn. Kí la allegation náà? Wọ́n lo drugs, àbò ń ṣe drug. So ṣẹlẹ̀ rí pé ibi tá à ń lọ yìí due diligence máa wà. Kódà bó bá jẹ́ Koikimedia mò ń sọ lẹ́ni labádélẹ̀ Yorùbá ló bá ṣe àṣìṣe, ẹ ṣe bí òfin ṣe sọ nígbà tá a bá débi tá à ń lọ yẹn. Ẹ jẹ́ kí n dẹnu dúró díẹ̀. A kò fẹ́ refresh mind wa pé tá a bá ní a fẹ́ kúrò nu Nàìjíríà, Nàìjíríà orúkọ yẹn ló fẹ́ yàtọ̀. Gbogbo nǹkan máa di Yorùbá nation. Báǹkì tó wà ní orílẹ̀-èdè wa máa change orúkọ. Ǹjẹ́ àwọn èèyàn mọ̀ pé nígbà tí Britain kúrò nínú, kí n má ní British because Britain nígbà tí Britain kúrò nínú EU, gbogbo passport tí wọ́n issue síta ó ti wà invalid nítorí pé logo tó wà lórí ẹ̀ ó link mọ́ ti EU tẹ́lẹ̀. Nígbà táwọn ọ̀dẹ̀ sí lára EU mọ́, kí ló ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí issue new passport. So nígbà tá a bá débi tá à ń lọ,
bó ṣe máa rí gangan náà nìyẹn kí n ṣe dẹnu dúró báyìí náà ẹ ṣé gan ni Dr. Zabby once again. Gbà wá ní àkókò tó pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè ní ọwọ́ yín ni wọ́n béèrè question yẹn lọ́wọ́ mi. Wọ́n ní wọ́n dẹ̀ ti tó bí èèyàn bíi méjì bíi mẹ́ta ó wá jẹ́ pé ó ń lọ sí orí nǹkan kan náà. Yorùbá nation tẹ́ ń sọ yìí ẹ ṣe ń gbọ́ mi sà? Bàbá Ọ̀túnba Ọ̀túngbọ́mọ o kí la wá rí kó ṣẹlẹ̀ báyìí. Ọ̀túngbọ́mọ o kí la wá rí kó ṣẹlẹ̀ báyìí. Ọ̀túngbọ́mọ o. Ẹnjíníà bàbá Ọ̀túnba Ọ̀túngbọ́mọ. Ẹnjíníà bàbá Ọ̀túnba Ọ̀túngbọ́mọ. Ṣé à ń gbọ́ mi sà? Oh, I think I lost. Hello sir. Ẹ má bínú ẹ̀yin ìyá wa. I need to go back into the broadcast. I'm not being, Okay. Hello, sir. Ṣé ń gbọ́ báyìí, sir? Let me go back in. Láti ọ̀dọ̀ wọn ni. All right. Oh boy. I can send the link here, padà. Zabby. All right, I need to send that back to myself. Not doing around. Now, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa o, mo kí wa pátápátá ní ilé lóko lẹ́yìn odi. Ó dàbí wípé àárí rọ́pa mọ́ àwọn location 419 báyìí lórí ọ̀rọ̀ yìí báyìí. Àárí location 419 parọ́ mọ́ báyìí. Bàbá ṣe ń gbọ́ wa sà. Ẹ̀yin gbogbo ará ilé tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi show love àti like. Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Ẹ jẹ́ kí n rí yes or no. Tẹ́yin bá ń gbọ́ èmi. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ ká rí yes or ẹ jẹ́ kí n rí yes or no. Tó bá jẹ́ mi nìkan lẹ ń gbọ́. Bóyá kẹ́ restart láti ọ̀dọ̀ yín. Bóyá bàbá lè restart láti ọ̀dọ̀ yín bẹ̀ yẹn again. Mi ti ń gbọ́ yín nísìn nínú background. Ẹ̀yin gbọ́ mi sìn. Okay, kí bàbá restart láti ọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ White Lion. Okay, bàbá ẹ̀yin restart. Mi ò mọ̀ bóyá ẹ wo fídíò yìí White Lion. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn so that bó tẹ́ sọ láti bóyá bíi 2 years ago. Ṣé ń gbọ́ mi? Loud and clear. Loud and clear. Ó wá ṣe ni láàánú wípé àwọn tó wá pera wọn ní wọn Nàìjíríà. Ó wá ṣe ni láàánú wípé ọ̀rọ̀ náà wá dùn wọ́n. Tèpètèpè, tìtara, òun ló wá fi ń sọ̀rọ̀ wípé Ọlọ́run á dáa. Mo wá wò wípé 2 years ago. Koiki sọ̀rọ̀ yìí, ó ní Koiki ti fa wàhálà jù, Koiki ti lè sọ̀rọ̀ jù, Koiki fẹ́ ogun ní, Koiki this, Koiki that. Ẹ jẹ́ ká sáré lọ wo nǹkan tí àwọn ọmọ Nàìjíríà wá sọ so that fídíò yìí gbogbo wa ó possible bóyá bíi 90% wa la máa ti wò ó, bọ́ ó ṣe pàtàkì ká sọ̀rọ̀ lórí ẹ̀ ká pín wẹ́wẹ́wẹ́. Ìyẹn nínú mi ṣe dùn wípé Koiki gangan fúnra mo fẹ́ kó wá pín ọ̀rọ̀ yẹn kéékèèké. Ọ̀rọ̀ yẹn máa tún yé wa sí ṣáwa lójú ọ̀nà. Ǹjẹ́ àwọn tá tiẹ̀ ń lọ́gun fún ọ̀rọ̀ ilẹ̀ Oòduà yìí
ṣáàtì ẹ̀ mú nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ báwọn kan ṣe sọ wípé a kàn fẹ́ dá wàhálà sí ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yẹn ta ká má gbára wa lákòókò bàbá ṣe ti ń gbọ́ wa báyìí. èmi ń gbọ́ yín sẹ́yìn náà ń gbọ́ mi. loud and clear à ń gbọ́ yín. ẹ ti ń gbọ́ wa bọ̀ ẹ jẹ́ ká wo fídíò yìí sà ẹ ti ń gbọ́ wa ń sìn àti ń gbọ́ yín sìn sà now. Hallelujah. So the giant of Africa, Nigeria, the giant of Africa that we grew up to know, has finally collapsed. And this country collapsed under the administration of President Muhammadu Buhari and his cohorts under the big political party of APC. Yobani Ile Latin Keshorode, Efiniwa. You can run and run as fast as you can. One day, nemesis and your character will definitely catch up. And that is what has happened. I want to thank you, President Muhammadu Buhari, Yemi Oshibajo, and all of you, commissioners, ministers, senators. You have finally destroyed the great country called Nigeria. I was watching the APC convention the other day, and how the vice president gallantly and confidently took a bold step, opened his mouth, and was spitting out lies with all confidence. You people have forgotten the generation you are dealing with. You have forgotten that this is a country that has already been on a nosedive. And you people came, not only did you sink it, you shattered it, you destroyed it, leaving nothing for we and our coming generation. At the convention, they were telling lies, showing their character of how they have been operating this country, beating some people at the back, threatening some people, blackmailing some people, and some people standing in front, talking as if no, all is well. Never did they accept one mistake. Never did they plead for us to bear with them. That is what has been happening in the past 8 years. You want to paint a picture of a country that is perfect. You've always wanted to paint a picture of a country that has everything. Meanwhile, we are the worst in the whole world right now. Our situation is worse than what is going on everywhere. It's so shameful that even if President Muhammadu Buhari is not as educated as the man who calls himself the vice president, and even if in 8 years, this vice president has become a dumb skull, that they've not been able to support this man to put this country on a proper direction. The House of Senate, the ministers, all of you gathered together to destroy this country. It's as bad as this country has become an orphan. A president that does not know his left from his right. A first lady that has been sleeping in a hotel in Dubai for more than almost a year now. So we are as good as orphans. Useless parents. And now, election is around the corner. You people are coming out. This same party is coming out now. What do you want to come and use to campaign? And now, Amechi, you are telling us, people that you have suffered, people that you have drained every blood in them, to come and be donating money for you people, to take care of your negligence. You all stole from the rail construction. You all siphoned money from the rail construction. Now you recognize that there are human beings on social media. Meanwhile, that dead man walking, Minister of Information, that one has always been antagonizing us on social media. But people recognize that there are people. You cannot hit the streets now. Carry color and start begging for money. Hey, you cool. And to bani kalaro da fún yín, koloso oni do da fún yín. Koloso ba da fún alale oni do da fún yín. Hey, you cool. That useless son of the man who calls himself the Jagaban of Bodilon,
Useless son. You are planning to open toll gates. Aláàfin ẹ kìlọ̀ fọ́mọ yín. Kẹ́ má jọ gbẹ̀yìn ara yín. Now, they vandalized the whole train, kidnapped people, killed people, and the president just still does not understand. You are observing a 1-minute silence, and your vice president was shouting, confidently lying, that they have been able to tackle security. You people have destroyed this country. If you know that you have worked or served under Buhari's dispensation, don't come out for any political ambition. There's no point. You couldn't do anything in 8 years. You have nothing to offer in the next 8 years. Forget all these crowd. People are carrying up and down. Those are not the crowd that matters. When the time comes, you will not see this crowd. Just keep your shame. White Lion, jẹ́ tẹ̀ rí any point tẹ̀ rí ń bẹ̀ yẹn tí mo fẹ́ kẹ́ wá bá mi, because àwọn eléyìí ló ń sọ wípé àwọn Nàìjíríà ọ̀ ẹ̀jẹ̀ ká ṣe wọ́n na. Ó jẹ́ tí wá dọ̀rọ̀ ẹni pé dé báyìí ń ṣe yìí o. Mr. Koiki, mo fẹ́ kẹ́ mo ń try láti sáré wo how many point ni mo mú jáde nínú conversation yẹn. Mo rí èyí tèmi kọ jáde, mo mọ̀ táwọn èèyàn kọ jáde, mo rí 17 points. Please ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ní ọ̀dọ̀ yín. Ṣé ti bá wa sign petition ní ọ̀dọ̀ yín? Adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn tó nígbàgbọ́ nínú wa, tó ń pè wá láti lè send àwọn details tó wà lọ́wọ́ wọn, wípé àwọn kan tiẹ̀ ní kò lọ, àwa try gbìyànjú lọ́dọ̀ wa ó lọ. Please àti rí nọ́mbà tó yẹ ká sọ wípé a fẹ́ o. Ẹjọ́ torí Ọlọ́run kí eku ilé kó bá wa sọ fún tòkó, kí ẹni tó wà ní ìta kó bá wa sọ fún ẹni tó wà lé. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ rìnrìn àjò yìí, ká dẹ̀ wá fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Bọ̀ wọ́n ní ọmọ tó bá fẹ́ kíyà òun gbé òun, ó máa show sign, ó máa na ọwọ́. Táwa náà bá ó ní àwọn ìgbésẹ̀ tá máa gbé, ká tó wá fèé tó kù kọ sọ́dọ̀ Ọlọ́run. Àkànní káwọ́ papọ̀ báyìí ká sọ wípé àgúnmọ́ bí tó ń lọ ẹjá tí gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ pín ká ló làákà ìwà, Ọlọ́run ò dẹ̀ ní bọ́lẹ̀. Àti ìgbọ́rí àyàfi èyí tá a rí nínú ìtàn àti ìrírí pé Ọlọ́run fúnra rẹ̀ bọ́lẹ̀, yàtọ̀ sí àwọn history kan tá a ń gbọ́ wípé Ọlọ́run bá wọn kan jẹun nínú Bible, Ọlọ́run bá wọn rìnrìn àjò, Ọlọ́run bá wa ṣe bọ̀ àwa ò rí agbọ́ni. Bọ̀ ìgbàgbọ́ tiwa àti ìròrí tiwa ni wípé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti lè wá ṣe nǹkan kan bí òun ṣe wípé ká jọ ranra wa lọ́wọ́. Òun náà ni gbogbo nǹkan táwa náà ń ṣe yìí náà. Ipa wo lẹ́yìn náà kó, a ní kẹ́ share kó lè dé ọ̀dọ̀ àwọn ẹlòmíì náà ni. A ní kẹ́ bá wa polongo petition. A kí ẹ̀yin tí ẹ̀ ń polongo ẹ̀ o. A mọ̀ lóore o. Ọlọ́run Elédùmarè á san gbogbo wa lẹ́san lórí. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí a gbọ́ ní àti ọ̀dọ̀ bàbá wa Koiki ká tó wá padà lọ bá bàbá wa Ọ̀túnba kú. Ẹ ṣé gan ni now. Ẹ ṣé gan ni Dr. Zabby, and that video, just as a lot of video bẹ́ẹ̀ la ṣe máa rí láti máa bẹ̀rẹ̀ sí ṣe analysis ẹ̀. Lákọ̀ọ́kọ́ kò sígbà kankan tí àwa ń jáde tí a sọ pé a máa dá ogun sí Nàìjíríà, káwọn èèyàn máa gbọ́ yẹn dáadáa, pé a fẹ́ gbógun wá sí Nàìjíríà kò ń ṣe lẹ́nu àwa self-determination media. Iṣẹ́ tiwa ni pé ká educate àwọn èèyàn, ká dẹ̀ jẹ́ kó mọ̀ pé ogun wà nínú Nàìjíríà tí à ń try láti jẹ́ kí conscious mind wọn wà aware of. Kódà according to the British government, tí bá sáré lọ sí FC kí ni British government sọ UK government lórí ẹni tó bá fẹ́ lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé wọ́n mọ̀ pé ogun wà ní Nàìjíríà. So advice wo ni British government ń give? This update tí mo fẹ́ kà yìí, wọ́n ṣe update ní on the 20 kódà wọ́n tún ṣe update lénìí
on the 4th. So that means pé as at the ànátẹ̀mí ń wò mo ṣáà ń sọ pé kíní yìí ó yẹ kó ti update ẹ̀ bóyá ẹni tó yẹ kó update ẹ̀ ń sùn ni but bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí Dr. Zabby pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ wa bí ẹ bá lọ sí www.gov.uk/foreign-travel-advice/Nigeria wàá sọ fún yín pé the current travel advice lọ sí Nigeria, the Foreign Commonwealth and Development Offices known as FCDO advise against all travel. Ẹ gbọ́ mi dáadáa, wọ́n advise against tẹ́lẹ̀ wọ́n tẹ̀ máa ní bí a tó bá ní kankan ṣe ní but bí ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n ní advise against all travel to State, Yobe State, Adamawa State, Gombe State, Kaduna State, Katsina, Zamfara, the riverine area of Delta, Bayelsa, Rivers, Akwa Ibom, Cross River State. Wọ́n wá ní bóyá tó bá ní essential ṣẹ́rí tókè àkọ́kọ́ yẹn má tẹ̀ gbìyànjú pò fẹ́ lọ síbẹ̀ rárá. Eléyìí pé a kì í mọ̀ essential travel nìkan ni o kò ń ṣe pé mo gbéra nísìnyí ìyá kílíwá fẹ́ ṣe pátí ṣé ń gbọ́ mi pé ìyá kílíwá fẹ́ ṣe pátí àbí ìyá kúkúrú fẹ́ ṣe pátí ní Kano ní Bauchi ní Jigawa essential travel lélẹ̀ Bauchi State, Kano, Jigawa, Niger, Sokoto, Kogi, and within 20 kilometers of the border with Niger and Kebbi State, Abia State, wọ́n tún padà sórí riverine area of Delta. Now kí wọ́n wá sórí intíyàwó kí Ọlọ́run túbọ̀ bá wa kẹ́ torí pé we need a lot of voice because she has a big voice if we want to be truthful with ourselves. Ìyẹn ìyàwó Adétóhùn, I think I got her name right. The last video tí mo wò mo tẹ̀ tí wọlé délé báyìí so it's a good thing pé conscious mind mi wá bẹ̀rẹ̀ àwọn kẹta bá busy ntolúkàlùkù bá ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìtẹ̀mí ń jà tí mo sọ̀rọ̀ lé lórí ìyẹn yàtọ̀ but bẹ́ẹ̀ ṣe pè mí wá lálẹ́ yìí 17 point ni mo mú jáde lára tó sọ ìyẹn Adétóhùn àmàkọ̀sáré ṣe summary ẹ̀. The first one collapse tó bá sọ pé nǹkan collapse àwa ti ń sọ yẹn láti bí 2 years ago pé Nàìjíríà ti collapse but òun ṣẹ̀ rí ni ká má bínú sí ó dárúkọ APC Al-Qaeda People's Congress àwa ti mọ̀ yẹn tẹ́lẹ̀ pé APC tẹ́rí picture tó wà lẹ́yìn mi yẹn àwọn náà ní APC àwọn lẹ́wọ̀n ẹgbẹ́ ṣe ń rẹ́rìn tán ó wà lára tó sọ ó ní nemesis máa lé wọn mú. Èmi máa ń like kí n break it down fún àwọn èèyàn wa tá a bá ń ṣe program kí ni meaning nemesis ẹ jẹ́ ká sáré lọ wo tá a bá sọ pé nǹkan nemesis nítorí pé nemesis ẹ jẹ́ ká máa rí love ẹ jẹ́ ká máa rí like ẹ jẹ́ ká máa kí ni share, meaning nemesis nemesis pronunciation ẹ̀ ní torí dictionary pronunciation ẹ̀ lórí Google máa tún yàtọ̀ sí bí èdè tiwa ẹ mọ̀ pé èdè Yorùbá láwa fi ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ sọ pé nemesis. Nemesis. The inescapable agent of someone or something downfall. Ó ní agbára. So ẹni tó bá ń sọ pé Nàìjíríà ṣì wà láyé ẹni yẹn tó tún wá gbọ́ Adétóhùn tó ń sọ pé nemesis kí ló ń pè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. The meaning of nemesis mean the inescapable. Ìtẹ̀yàn ò lè sọ pé tó bá rìn látẹ̀kọ́ nísìn títí dé kàgàdà Èkìtì mọ́tò ò ní pààyàn torí pé títí ò dáa. Tó bá gbéra nísìn tí Kogi pò fẹ́ lọ Kwara wá jí ẹgbẹ́ nemesis ni òun wá ń sọ pé nemesis yẹn òun ni mo fi ṣe nọ́mbà kódà òun ni mo fi ṣe nọ́mbà 3 ó ní àwọn kọmíṣánná ẹ máa gbọ́ owó gẹ̀mùgẹ̀mù $3.26 billion was missing with the coup láàrin January last year títí di February. I'm talking about almost 1.3 trillion naira. Owó yẹn lè san sálárì gbogbo àwọn university lecturer tí wọ́n torí ẹ̀ jẹ́ káwọn ọmọ lọ sí school bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Àwọn ọmọ wa wà nílé wọ́n ń sùn wọ́n ń jí ìmí òtẹ́ẹ̀lì lọ kọ́ṣẹ́. I'm talking about $3.26 billion. Ṣé ìyá aláta ló jí owó yẹn ni? Kódà tẹ́ bá gbọ́n tí bàbá Adébóyè fi sọ̀rọ̀ lánàá ó ń béèrè pé àwọn wọn ló ń rà á because ẹni tó ń tajà ẹja òkú èkú ìyá kan mo wo fídíò ẹ lánàá ó ní 450 naira làwọn ń ta tẹ́lẹ̀ àwọn ò lè ta náà tí ń lẹ. wọ́n ṣì ń gbé bọ̀. So kí má ti lọ jìnnà so ẹ jẹ́ ó wá ń dárúkọ gbogbo àwọn commissioners yẹn ẹ wá rí i pé each of these commissioners wọ́n mọ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ ìyá tó wà ní ibi tí
ibi tó ti ń ta pákó tó jó ní ọgbà àwọn kọ́ ló mọ bí owó ṣe ń kúrò nínú pocket Nigerian government àwọn commissioner ni pẹ̀lú gbogbo àwọn civil servant. Number 5 ó wá sọ èyí tó jẹ́ pé ó dùn mọ́ mi nú. Only you have finally destroyed this great country. Nigeria was never a great country. Mirage ni wọ́n pe kinní kan ní illusion. Èmi máa ń sọ fáwọn èèyàn pé illusion yẹn làwọn èèyàn ń rò pé Nigeria was great. Tó bá sọ pé nǹkan great irọ́ ló ń pa. Ẹ jẹ́ ká sáré wo kí ni meaning illusion yẹn in English dictionary. Pronunciation ẹ̀ nílẹ̀ nǹkan sí. Illusion. Ṣe pé mi ò pronounce ẹ̀ dáadáa. Illusion. An instance of a wrong or misinterpreted perception of a sensory experience. Ìyẹn á máa wo Nàìjíríà pé nígbà in the 80s táwọn ọmọ sí tèmi tó ń gbádùn tó ń káàkiri illusion ni. Àwọn rò pé wọ́n ń gbádùn nígbà yẹn àmọ́ Fúlàní ń plan dè wá. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá kódà mo sọ níjẹta pé kò sí Yorùbá person kan nísìnyí tó lè boast of 20 million naira tó ń ṣòwò. Ní Ọbalẹ́ndé ni ní Èkìtì ni Lóńdó ni ó lè boast pé la can't tell as a businessman or businesswoman nílẹ̀ Yorùbá o ní owó tiẹ̀ tó ń ṣòwò báńkì o tó ń ṣòwò tó jí nínú àkáǹtì ti federal government o ní 20 million naira. So ó wá ń sọ fún wa pé you have finally destroyed this great country. There was never a great country because the country was put together in 1914 and in the impression ni pé country yẹn great àwọn tó kó bẹ́ẹ̀ ni. Ó ní spitting out lies. Ṣé ó ṣe mọ̀ fáwọn ń parọ́ ni? Bí Lai Mohammed bá jáde báyìí gbogbo tó bá sọ lẹ́nu gbà ọ̀ báyìí irọ́ ló wà níbẹ̀. Ìyẹn ni number 6. Tó ń pè kíní kan ní nose dive. Ta ló mọ Concord? Bí Concord bá gbéra kó tó di pé wọ́n ground ẹ̀ tó bá gbéra láti London Heathrow Airport wákàtí kan ló máa fi rìn dé New York. Kódà o lè lọ jẹ breakfast ní New York. Bó kí ló ṣẹlẹ̀ ni pé ó ní accident kan níjọ́ kan nose dive ló ń pè. Àìmọye plane ló ti sọnù tí a mọ ibi tó sọnù sí. Wá kọ̀ sọ pé ó kúrò lórí radar ni ó nose dive ni nǹkan kan ló rán pẹ̀lú ẹ̀. Engine Nàìjíríà bàbá Pastor Bakari sọ fún wa pé òun lálàá òun rí ni pé nígbà táwọn àti Buhari jọ ń drive Buhari wá náà fẹ́ gbọ̀nsẹ̀ ó fẹ́ tọ̀ ó wá dìde òun wá rí pé mọ́tò yẹn fẹ́ wà lórí slip òun wá ní kóun tẹ̀ páàkì ẹ̀dá lọ pé mọ́tò yóò ní brake kò ní gear kò ní steering ṣe ni Buhari ti kó gbogbo ẹ̀ kúrò nínú mọ́tò. That means pé Nigeria has been driving on a nose dive but it's a good thing pé ìyá wa yẹn ó sáré bá wa tètè ṣe analysis ẹ̀ máa pọ̀ sáré fast forward torí pé kí n lè padà wá sọ̀rọ̀ yín ó ní for we the next generation kí ni ìran tá à ń pariwo fún à ń pariwo pé the next generation has been in crisis. The next generation do not even understand pé ayé tí àwọn kan jẹ tọkọrọra jẹ díẹ̀ taste kékeré ni bàbá wó lọ́wọ́ fáwọn èèyàn bàbá yẹn kọ́ lọ́n bá wa kẹ́ dáadáa ẹ jẹ́ n gbójú ẹ̀wà kí n gbójú àwọn olè àwọn jẹgúrú jẹrá àwọn tó ń dé fìlà Awólọ́wọ̀ gbogbo wọn ló ń wọ glasses Awólọ́wọ̀ bọ́ gbogbo wọn pátápátá nísìn kò sí kankan nù wọn tó ń gbé ìlànà tí bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe ìyẹn ló ń pè ní àwọn generation tó kù wọ́n ti kú pátápátá. Only all is well. Please to bear with them. Paint. Only the worst in the whole world. Ẹ jẹ́ kí n máa kọ àwọn nǹkan tó sọ ń bẹ̀ yẹn. As we speak today, Nigeria is the capital poverty of the world. That means pé èèyàn nínú Nigeria bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn kò tí ì jẹ tọ̀sán débi pé ó fẹ́ jẹ talẹ́. Ó ṣeé ṣe kó ti jẹ tàárọ̀ nítorí pé a máa ń ṣàánú ẹjọ́ ẹbùnmí ní kankan èèyàn kan ti fún ní 10 naira. Pure water ti di 50 naira. So Nigeria is number 3. When it comes to the global terrorism index ìyẹn ni British government ṣe ń advice àwọn aráàlú wọn pé àtàwátàwá bẹ́ẹ̀ yóò bá ṣe bàbá yìí náà wọ́n advice àwọn náà pé ẹ má lo àwọn òrìnkìrìn mọ́kànmọ́ o kí n mú lọ sí number 10 ó ní Buhari kò tẹ̀ wá educated kí ló dé tẹ̀ wá fún Ọ̀ṣínbàjò láyè díẹ̀ ibùn tẹ̀ ká law òun ká professor lẹ́pẹ́ senior advocate of Nigeria ó wá sọ èyí tó tún wá dùn mọ́ mi nú èmi ò rí ibi tí ìyàwó president tó máa kúrò ní ibi tí security wà fún tó lọ ń gbé ní Dubai èmi ò tẹ̀mọ̀ pé Buhari ìyàwó ẹ̀ ti pé wọ́n yẹ tó ń gbé ní Dubai ní hòtẹ́ẹ̀lì kódà àwọn gómìnà wa àwọn ìyàwó gómìnà wa wọ́n nínú àwọn dùn dáadáa bí á kéèkì yẹn Nàìjíríà lọ ti rà á ní bí á Dubai lọ ti rà á ní wọ́n gbé kéèkì dání wọ́n lọ kíyàwó Buhari ní Dubai inú wọn dẹ̀ ń dùn wọ́n ń ṣayọ̀yọ̀ wọ́n tẹ̀ tún ṣe picture wọ́n ṣe video fún wa ó ní what do you want to use to campaign ní di campaign kankan mọ́ ju pé kólúkálukú lọ bá wa máa sign petition ẹ̀yin tẹ́ bá ń fọ wọn Nàìjíríà tẹ́lẹ̀ ẹ lọ máa sign petition ìyẹn la nídìí nísìn ó ní dead man walking èmi kọ́ mo sọ
Adétọ́hún ló sọ ìyẹn ó pe bàbá wa Lai Muhammed ní dead man walking. Kódà bẹ́ẹ̀ bá lọ sí Kwara State lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí wọn níná ní agbègbè ibi tí Lai Muhammed ti wá ó kù bíi mẹ́ta báyìí ó ní useless son Tinubu ló ń pè bẹ́ẹ̀ ó ní useless àwa ti mọ̀ yẹn tẹ́lẹ̀ bí àwọn ṣe rí yẹn ni ó ní kidnapping wọn lọ rẹ́rẹ́ wọ́n send video kan sí mi àwọn fídíò ń ṣe ń ta lè máa play lórí social media because of the community standard ẹni tó bá wa ṣe program láti America lọ́sàn-án ó ní èèyàn 7 ni wọ́n jí ní Èkìtì ní lẹ́kìtì state nínú àwọn 7 yẹn obìnrin tó wà nínú ẹ̀ wọ́n ní àwọn tó bá sùn nínú àwọn 7 tí wọ́n kó lọ obìnrin tó wà nínú ẹ̀ kò ṣe máa ròyìn but ilẹ̀ Yorùbá wọ́n ti ń bá wọn sùn bẹ́ẹ̀ ìyá wa kan tó wá ní 2018 ìyá yẹn sọ pé we the Yorubas have kept quiet for too long ìyá yẹn wà lára tí ó kọ́kọ́ jáde nígbà tí wọ́n kidnap àwọn èèyàn as far back as 2018 so only you people have destroyed this country. The country has always been destroyed. And the last one is, don't come out if you have served under Buhari to contest. Ẹ jẹ́ kí n padà wá sí studio lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni. Mo rò pé gbogbo àwa tí a wà nílé, gbogbo wa ní a bá ìrìn àjò yìí débi tó yẹ kó dé yìí. Ẹ máa wá padà lọ ronú padà sí nǹkan tí brọ́dà wa bàbá wa Koikimedia tó ń sọ pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho bí 2 years ago. Òun la pera wa padà sẹ́yìn tí àwọn kan nǹkan tí àwọn ti sọ ní 2 years ago òun ni àwọn kan yẹ̀ṣẹ̀ láwọn rí ń sìn yìí. Àwọn tó wá rí yẹn wọ́n yìí dá àwọn tán ṣe sọ wípé no. But nísìnyí mo sọ nǹkan kan bóyá bíi last year mo ní with idea ni àwọn tó láwọn wà nínú ọ̀rọ̀ wọn Nàìjíríà yẹn kan ló máa fi darapọ̀ mọ́ wa torí wípé wọ́n máa rí wípé wájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe é padà sí. Now bàbá mi Ọ̀túnba ẹ ṣé gan ni sà ẹ jẹ́ kí n fàbọ̀ sí ọ̀dọ̀ yín ṣé ń gbọ́ mi bàbá wa Ọ̀túnba. Mo ń gbọ́ yín tẹ́ ìbá ń gbọ́ mi. Mo bá gbọ́ yín àdúgbò lọ́dọ̀ ká má gbára wa lákòókò ká mú ní pápápá ẹ jẹ́ ká sáré lọ wo fídíò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ó fi jẹ́ ìbéèrè tó pọ̀ màá dẹ̀ fẹ́ kí ẹ bá mi yànnàná ẹ̀ kí ó lè yé àwọn tí ó ní àdìsọ́kàn wípé torí nǹkan báyìí la ṣe lè bá yín darapọ̀ mọ́rọ̀ nation tẹ́fẹ́ gbà yìí ta ló fẹ́ rò lóyún àwọn olófẹ́ bá yín ṣèjọba gbogbo yín lè máa ń bára yín jà ìṣọ́ torí ìyẹn lásán gan a lè tẹ̀lé yín torí pẹ̀lú yín òkú àti ẹ̀rẹ́ tó fẹ́ ṣe nínú yín àwọn kan tiẹ̀ sọ wípé wípé tí bàbá wa Tinubu táwọn bá rí ibi kankan lọ ṣe báwọn náà lọ máa padà lò àṣà àti máa fẹ́ jẹ́ ká play fídíò yìí fún àwọn èèyàn wa nílé lóko àwọn tó máa wò ó sí àtàwọn tó máa wò létà àti kí lè tó bá wa yànnàná lórí ẹ̀. Ẹ bá wa play fídíò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ní ó dàbí pé 12 days ago now. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yẹn. And throughout the 17 ẹ jọ ẹnjìníà tó ń tẹ́lẹ̀ yìí o kò ń tẹ́lẹ̀ yìí rárá not this. Okay. Yeah. Live to go. Yeah. But sit back for a second because I don't have questions right away. I actually have a number of things I just wanted to say because this has been not a surprise given the history that we all know. Not a surprise, but just perhaps a little bit of disappointment. Some of the things that have been said in this hearing. When they were loving, there were laws in this country that would have prevented you from marrying your husband. It wasn't that long ago. It was last generation. But they didn't stop loving this country, even though this country didn't love them back. And what were the words of your heroes and mine? What did Constance Baker Motley do? Did this country that she saw insult and injuries, when she came out of law school, law firms wouldn't even hire her because she was a woman. Did she become bitter? Did she try to create a revolution? No, she used the very constitution of this nation. She loved it so much, she wanted America to be America. As Langston Hughes
wrote, "Oh, let America be America again. The land that never has been yet, but yet must be the land where everyone is free." Oh, yes, I say it plain, America never was America to me, but I swear this oath, America will be. That is the story of how you got to this desk. You and I and everyone here, generations of folk who came here and said, America, I'm Irish, you may say, no, Irish or dogs need to fly, but I'm going to show this country that I can be free here. I can make this country love me as much as I love it. Chinese Americans first forced into near slave labor, building our railroads, connecting our country, saw the ugliest of America, but they were going to build their home here and say, America, you may not love me yet, but I'm going to make this nation live up to its promise and hope. LGBTQ Americans, from Stonewall women to Seneca, hidden figures who didn't even get their play until some Hollywood movie finally talked about them and how they were critical for us defying gravity. All of these people loved America. And so you faced insults here that were shocking to me. Well, actually not shocking. But you are here because of that kind of love. And nobody's taken this away from me. So you got 5 more folk to go through. 5 more of us. And then you can sit back and let us have all the debates. And I'm going to tell you, it's going to be a well-charted Senate floor because it's not going to stop. They're going to accuse you of this and that. Heck, in honor of your person who shares your birthday, you might be called a communist. But don't worry, my sister. Don't worry. God has got you. And how do I know that? Because you're here. And I know what it's taken for you to sit in that seat. Harriet Tubman is one of my heroes because the more I read about this person, the more, she was viciously beaten. Her whole life, she used to fall into spells, cracked skull. She faced starvation, chased by dogs. And when she got to freedom, what did she do? Did she rest? No, she went back. Again and again and again. The sky was full of stars. But she found one that was a harbinger of hope for better days, not just for her and those people that were enslaved, but a harbinger of hope for this country. And she never gave up on America. She fought led troops in the Civil War. She was involved in the suffrage movement. And as I came back from my run, after being near assaulted by someone on the street, I thought about her and how she looked up. She kept looking up. No matter what they did to her, she never stopped looking up. And that star, it was a harbinger of hope. Today, you're my star. You are my harbinger of hope. This country is getting better and better and better. And when that final vote happens, and you ascend onto the highest court in the land, I'm going to rejoice. And I'm going to tell you right now, the greatest country in the world, the United States of America, will be better because of you. Thank you. Now, Otuba, hello, sir. 5 to go. But sit back for a second because I don't have questions. Kó lè yí àwọn tó wà lé àti wípé kí tí ẹni wúlò nǹkan tá a wò yìí. Kẹ́ bá wa ṣàlàyé ẹ̀ fún wa, ẹ bá wa gé kéèké kíákíá sà. Ẹ ṣé gan ni sà. Ẹ bá wa mú láti ilẹ̀. Ta ni onítọ̀hún yẹn? Ta ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Who is she? I understand it because àwọn ẹlòmíì lè máa wí pé what's going on here? I understand it. Ẹ ṣé gan ni sà.
ẹ ṣé olóòtú mo dúpẹ́ pé ẹ pè mí sí ètò yín àti mọ́ránsì tó jọ mẹ́ta a dẹ̀ ti jọ ṣe ètò ẹ ti wá sórí ètò tèmi náà rèmi náà ti wá sórí ètò yìí eléyìí ní ẹlẹ́kẹta nǹkan tó ṣẹlẹ̀ àwọn nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n yẹ kí wọ́n mọ̀ ni ṣe ìyàtọ̀ wà láàrin tí èèyàn bá ń ṣe èèyàn ẹgbẹ́ ìbí èèyàn ìyàtọ̀ wà tí èèyàn bá dẹ̀ ń ṣe ajá bí ajá gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn pápátá di pé nǹkan 4 letters tó wà ń bẹ̀ yẹn kò ju word love olóúnjẹ wáyà ní gbogbo African countries kò síbi kankan láfíríkà tí fẹ́ wà bẹ́ẹ̀ ẹni tó gbogbo àwọn ọmọ wa tán ṣoríire gbogbo àwọn ọmọ tán ṣoríire tán lè ṣe ṣoríire tán lè máa ṣoríire ọ̀n láti jáde ibi tí ò ṣoríire tán fẹ́ pín. obìnrin yẹn tó bá yẹ pé Nàìjíríà ni ohun tó ṣẹlẹ̀ nínú fídíò ẹni pé obìnrin yẹn ọ̀ yàn án president ìlú Amẹ́ríkà ó yàn án láti lọ represent America láti lọ represent ordinary people ní Supreme Court that is the highest ó dàbí Supreme Court Nàìjíríà tó yẹ pé àtàjà àtẹrun àti lógbò everybody náà débẹ̀ bọ́dà ṣe débẹ̀ báyìí ẹlòmíì kàdímà ẹlòmíì ò ṣe kíní kan ṣe oríṣiríṣi. ṣe rí nǹkan tí Nàìjíríà ò ṣe lè dá ọmọ mi sọ pé àwọn dáa papọ̀ 2014 and 1914 ẹ gbàgbé gbogbo yẹn dáa papọ̀ rẹ̀ tí mo kàn dáa papọ̀ kí ló dé ṣe wọ́n tá méjì yẹn nìyí látọ̀ bí. à ń pe máa nǹkan ní Lord Owen ló ti kú sí medical doctor ní. shortly nígbà tá a gba òmìnira ó wá sí Nàìjíríà ìgbà yẹn Federal Palace tẹ ṣe ìṣìdá gbogbo ẹ̀ ṣì dá. sọ wá bíi pé ẹ̀yin colonial master ẹ̀yin lè jẹ́ ká ṣoríire ẹ̀yin lè jẹ́ ká move on ó ní kò sí nǹkan tó jọ ó ní tó bá wù ní kẹ́ ṣe fúnra yín ní tó bá ti wù jẹ́ fẹ́ ṣe fúnra yín ní kẹ́ ṣe fúnra yín ibà àwọn ti pín ní independence àwọn lè ti pín ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe mẹ́mọ́. ṣé ẹ follow mi. àgbọ̀n yín bàbá. ó ní kẹ́ ṣe ohun tó bá wù ní kẹ́. ìgbà tó níjà ń gbọ́ wọn làwa gbọ́ wọn mọ́ o. Audio yín ti lọ Ọ̀túnba. Ìṣe ń gbọ́ wọn ṣá. Mo gbọ́ wọn rárá. Ìṣàkó ìṣe ń gbọ́ wọn. No, not at all. Audio wọn ó ti mẹ́hẹ̀. Ọ̀túnba audio yín ti mẹ́hẹ̀. Bóyá kí ẹnjìníà gbé wọn kúrò kẹ́ tó wá gbé wọn padà síbẹ̀. I think it will come back in. No. Audio yìí ti lọ Ọ̀túnba. Ọ̀túnba àgbọ̀ yìí o. Hello, ṣé ń gbọ́ mi sí? Ó dàbí pé a ti ń gbọ́ sí i, a ti ń gbọ́ sí i. Ìgbà tí kọ́ máa wọlé ẹnìkan sọ pé ṣé ibo náà ti ṣe ẹ̀kíní ìgbà tí mo ní mi ò mọ̀ ó ní ṣé kì í ṣe Ṣàgámù. Ẹ bá wa padà sẹ́yìn díẹ̀ fọ̀rọ̀ Ṣàgámù sílẹ̀ ẹ bá wa padà sẹ́yìn díẹ̀ ó ti pẹ́ tà tí gbọ́ yín sà ẹ bá wa padà sẹ́yìn díẹ̀. Ẹ bá wa padà sẹ́yìn nígbà tí ẹ ní èèyàn kan wá sí Nàìjíríà ẹ bá wa padà sẹ́yìn ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé rí ìgbà tí before years after independence because independence was 1960. Man yẹn sìn Lord Owen ló jẹ́ he was a labour man tẹ́tẹ́lẹ̀ ìgbà tó kó time labour wà lọ bẹ̀rẹ̀ pátì tiwọn ṣùgbọ́n ó ní airport ìgbà tó lọ àwọn journalist ṣé ń gbọ́dọ̀ mi o. à ń gbọ́ yín sà. àwọn journalist wọn. Kò yẹ kó wọn sẹ́ pé ṣe gbọ́rọ̀ mí ibẹ̀ yẹn ni wàhálà wà á túbọ̀ yín wọ́n báyìí o.
Àgbọ̀ yín bọ́ báyìí sá o. I think I might be just maybe something is just flicking around. Àgbọ̀ yín bọ́ báyìí. Bí nǹkan tó connect mọ́ ló ń flick. I guess it's connecting it to his phone. Disconnect kẹ́ tún wọlé padà àgbọ̀ yín sá. Bẹ́ẹ̀ ni sá. Okay sá. Okay sá, tí ń gbọ́ sá. Okay, ẹ máa sọ lọ́nà sá. Okay. Okay. Okay sá. Bẹ́ẹ̀ ni sá. Àgbọ̀yìn afẹ́kẹ́ ṣàlàyé tí obìnrin yẹn fún wa l'Amẹ́ríkà ni àwa ti mọ̀ bọ́ afẹ́kẹ́ pín tí obìnrin yẹn orúkọ́gbọ́n. Okay sir. Okay sir. Okay sir. Torí nígbà tí ilẹ̀ Yorùbá láti gbà sáwọn tá a ṣe gbàgede láti ṣe rìfì láti ìjọ
wa ni o tẹ ẹ mọ anybody o òfin lè máa mọ o òfin ló máa fún yín ní ráìtì yìí o àwọn èèyàn tẹ̀ ṣiṣẹ́ alábẹ́lẹ̀ kì í ṣe báyìí sọ yìí torí àyùkú ẹ̀ẹ́dẹ̀ àti àbátí ní ìmáṣe ìrọ̀ o iṣẹ́ alábẹ́lẹ̀ tó bá ti gba ìjọba ní ọ̀tún làbá yìí oníkàlùkù máa wà láyé ẹ̀rí ọmọ kò sí ọmọ ẹrú kankan tó máa ṣe kíní ẹnì kankan ní ṣe pé ọba ń kí ẹ ọba ń kí ò sí ojú wà lẹ́yìn ẹjọ́ iṣẹ́ pé ọba ń kí ẹ tó bá kílòsì báyìí á lọ gbé mọ́tò tiẹ̀ mo sì ń sọ dírẹ́bà bá sọ yóò lè ra mọ́tò kò lè lọ mọ́tò máa pa ni. èwo ni gbogbo àwọn olórí ìlú tó ní owó tó ní ọdún tó ní nǹkan tiẹ̀ dírẹ́bà wà ní ilé náà tẹ́lẹ̀ wà ní mẹkáníìkì wà ní ọ̀gẹ́rẹ́sẹ̀ wà ní orí ètò ìṣọ́ bá sọ yóò ṣe. abẹ́yẹ abẹ́ change ẹ̀ sí pé kó dáa fún Yorùbá ló pa àwọn tó tọ́ pè ní abínibí. ó dọ́lẹ̀ bí jẹ́ ìlú ànílọ́wọ́ ìdíwájọra lóúnjẹ gbogbo nǹkan àjọra wọn. ẹ má bínú mu láti yà mú láti wọ́n ti sọ tó lè ti ọmọ ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ òun ní pé inú òun dùn òun pẹ̀lú àwọn tó lè ti bí láti rí obìnrin dúdú tí wọ́n ní kọ́ńtẹ́ńtà ní máa tó àgbà bẹ́ẹ̀ kan ṣe kankan tó máa kúrò ẹ̀. ó lè sọ ní sọ́kò gba àwọn méjì àwọn márùn-ún tó kù tó máa ti àkúrò àgùn ọ̀hún ní choice because wọ́n láti correct what is wrong. bẹ́ẹ̀ ti ṣe wà yẹn bí ìjọba ẹni tó ṣe ìlú bó ṣe nominate ẹ̀. lọ́tù ó lè má máa sọ̀rọ̀ mọ́tò máa fi kú. bẹ́ẹ̀ni. wẹ́rẹ́ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀wọ̀n sísẹ́ẹ̀mù Nàìjíríà bẹ́ẹ̀ ká ní ọ̀gá ìdí mẹ́ta ló ń gbé ìjọba dúró ní the whole world. ìdí kìíní òun ni àwọn tó máa ṣòfin legislature. ìdí kejì executive. ìkẹta òun náà pè ní judiciary. mẹ́tẹ̀ẹ̀ta ní ọ̀gá ó lè kò ní dá fún gbogbo wọn. ẹjọ́ ìjọ dánú gbogbo nǹkan mẹ́ta ti kálẹ̀ yẹn. ìpínlẹ̀ èèyàn náà judiciary ló fẹ́ gbé nǹkan burúkú kò sí tẹ̀lé ṣe tẹ̀lé brẹ̀ tẹ̀lé gbà tẹ̀lé fún wọn. bọ́ọ̀lù yẹn ṣe lọ sí báyìí ò ní fóònù ẹ̀ ọ̀dùnkọ̀ báyìí ọ̀gbọ́n rẹ̀ fóònù yẹn o àtọ́ ẹgbẹ́ òun tẹ̀lé iṣẹ́ tán. torí ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀kọ́ tó wà Canada ọmọ wa kan tó wà ní Canada Nàìjíríà kan tó wà Canada ó ti di minister of justice lọ́wọ́ fún ní tíkẹ́ẹ̀tì ìgbà tó fún tíkẹ́ẹ̀tì náà lè lọ àbẹ́yẹ lọ ọmọ ọ̀dọ̀ tí ó ti yóò sì mọ́ àánú bí man ló bá gbé fóònù ló bá fóònù ọ̀gá ọlọ́pàá ní yes bákan náà yẹ kó tí ẹ̀ sọ ló tíkẹ́ẹ̀tì yìí lọ bẹ̀tọ́ fóònù ẹ̀ tíkẹ́ẹ̀tì yìí tó sọ tíkẹ́ẹ̀tì ó sì tiẹ̀ ti bàjẹ́ nìyẹn ìyẹn bá gbé lọ sí náírà jọ irú ní màmá rí nìyẹn mo mọ ọmọ ọkọ yìí màmá ẹsẹ̀ náà yìí bẹ́ẹ̀ pé màmá mi yìí bẹ́ẹ̀ wẹ̀ gbéra ló wà màmá àjọ ìṣeré ni àjọ ìṣègùn ẹ bá gbé yẹn wá gbogbo ilẹ̀ ti sórí rẹ̀ ọ̀rẹ́dì gbogbo ẹ̀ ti ló dé Yorùbá tàbá nílẹ̀ Yorùbá gbogbo yín automatic ẹ̀ sórí rẹ̀ kó lè sọ ní gbèsè torí ohun tí àwọn àgbẹ̀fẹ́ ìbò mi jà lórí ìbò tí ghana ṣe dà tóbi dá tí Holland mi dá tí Belgium mi dá tí Canada mi dá tí Portugal mi dá tí Spain mi dá òun láti gbé kalẹ̀ àwọn tó lára ìṣiṣẹ́ lórí ẹ̀ kódà àwọn tó yẹ pé pàtàkì débẹ̀ àwọn kan náà gbé wẹ́yà àwọn lè má lè tẹ̀lé òfin yìí ọmọ àṣà lọ sọ́nà ọmọ ìdókòwò yẹn lọ wàhálà wọn nìyẹn. so ohun tó wà ní òfin yẹn ni pé ìfẹ́ freedom justice ṣé àgbà bẹ́ẹ̀ sè. bẹ́ẹ̀ni sọ. àti ìpìlẹ̀ ìgbé kó bá dáa fún ọmọ ikú láti dáa fún ọmọ bí. ohun tá a wọnú ẹ̀ nìyẹn pé òun nìyẹn. kò ní ẹ̀jẹ̀ ní láti bí ọmọ yìí tẹ́ bá tọ́ ọmọ yìí bá ti kàwé. ẹ wo tó máa ń kàwé ọmọ Yorùbá kàwé. the best doctor in the whole world ẹ lọ Google it is a Yorùbá man Yorùbá ni lè máa bá bẹ̀. the best lawyer in the whole world Yorùbá lè máa bá bẹ̀. the best idea everything Yorùbá lè máa bá bẹ̀. àwọn jọmọ Yorùbá àwọn wà bí kan lè gbẹ náà àwọn bí kan lè àárín Nàìjíríà àwọn lè tọmọ tọmọ lè fẹ́ ṣe nǹkan kan ní kẹlọ sábùdà tẹbá bẹ tọka àrùn àníkẹ kó tẹ ti gbà pàmì tẹbá bẹ ṣe kínní ọdẹ bá lọ tí wọn tí ò dá ọdẹ ń pọ̀ ṣẹlẹ̀ lórí mélòó ní ọmọ Yorùbá mélòó ní ẹgbẹ́ ẹ̀sìn Yorùbá ló fẹ́ bí ọmọ lẹ́ni yẹ ṣẹlẹ̀ ṣe má lè ti pẹ̀lú ẹ̀. àwọn kan dẹ̀ wò
imagine glory in me, what do you see more? Only imagine, I don't know whether it was speaking, but can only imagine being on that one become. I'm going, sir. I'm going, sir. I'm going. Sir. Yeah. Ohun yẹn sì sí mbẹ yẹn o àgbọ̀ yín mọ́ sà ohun yín ti ókè a ti ń gbọ́ báyìí sà a ti ń gbọ́ yẹ bẹ́ẹ̀ ni sà a ti ń gbọ́ sà. Ó dàbí pé látọ̀dọ̀ yín bẹ̀ yẹn ó dàbí pé ó ń tọ̀ọ̀tì látọ̀dọ̀ yín bẹ̀ yẹn sà ó ń tọ̀ọ̀tì látọ̀dọ̀ yín bẹ̀ ló bá tún ṣe ń gbọ́ nígbà yín náà ó tún ti ń kọ́ àfihàn ẹ bá wa wò ó bẹ̀ yẹn. Okay sà a ti ń gbọ́ yín báyìí sà. Ṣé
On break there, dear sir. Láti ọ̀dọ̀ yín ni sà, kò ń ṣe látọ̀dọ̀ wa ń bíbá ìsà, àtọ̀dọ̀ yín ló ní bẹ̀. Àtọ̀dọ̀ yín ni. Ẹ ó dọ̀ǹtà, ẹ relax. Ẹ jẹ́ Mr. Koiki, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Adébóyè tán sọ. Ẹ bá wa play fídíò bàbá ẹ̀ láti ọ̀dọ̀ bàbá Adébóyè yẹn kí Mr. Koiki bá wa dá díẹ̀ sí ẹ̀. The money going to 80% of what should have been the income of a nation is going to the hand of some people. That's a lot of money, man. What do they want to do with the money? That's question number 3. Question number 4. Who are the foreign nations buying this stolen oil? Question number 5. How many of these nations of the world are your friends? So you can see the reason why I'm not thinking of 2023. Maybe that's why God has not spoken to me about that, because there is a lot to deal with now. Do I tell you one more thing? It is open secret. It's in the news. Undenied. That more than 90% of our income, more than 90% of the money we get from the leftover of the oil that was stolen, we are using it to pay the interest of the money we have already borrowed. More than 90%. And then it is news. I'm sure you listen to the news. We are borrowing more. Meaning what? According to a friend of mine, we are moving steadily to bankruptcy. A whole nation, my beloved Nigeria, is moving steadily towards. Mr. Koiki, over to you. Lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ ti join wa, ẹ bá wa share ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí YouTube. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe ṣínú náà wípé Ọlọ́run á jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run ní fi eléyìí ṣàṣemọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn Kìrìsìtẹ́nì náà kan wà nínú àwẹ̀ náà nìyẹn. Ọlọ́run ní fi eléyìí ṣàṣemọ̀. Bàbá náà ń break ni o. Ẹ má mind bàbá tó bá tiẹ̀ jẹ́ pé kò wà loud wípé kán jẹun ní studio. But torí pé bíríbí. Mo ní a ní aláwa sọ wípé ẹ ló sà a ní èmi ẹ ló sà a ní èmi sẹ mo sọ wípé is not allowed sẹ mo ní bọ̀ mo fún yín lórí ọ̀fẹ́ torí pé a wà nínú oṣù àwẹ̀ Christian àti Mùsùlùmí gbà àwẹ̀ lọ́wọ́ bọ̀ ẹ̀yin ò tí ẹ ṣe Kristẹni ẹ ṣe Mùsùlùmí ẹ dẹ̀ kì í ṣe alábàáláyé gan dáńfó gedegbe lẹ bá wà lẹ dá dúró bọ̀ tíyẹ̀ tẹ̀ sí bá wọn àwẹ̀ sì ń lọ náà Ọlọ́run kan lẹ nígbàgbọ́ lé lórí ẹ wá wọ̀rí a máa padà wá báyẹn now Mr. Koiki ẹ jẹ́ ká padà sílé nǹkan fídíò kékeré tarora play yẹn ọ̀rọ̀ ńlá ni ó kéré but nǹkan ńlá ni ìṣọ́ tó bá gbà wá gan èèyàn lè fi ṣe 1 hour ṣé rọ ni mo pa. ó tẹ̀jú 1 hour lọ màá stick sí òkè níbi tí bàbá wa Enoch Adébóyè ti sọ̀rọ̀ màá dẹ̀ padà sí ìsàlẹ̀ níbi tí wọ́n ti parí ọ̀rọ̀ yẹn fáǹfààní àwọn tí kò bá rántí ń tọ́ sọ ní òkè 80% of our income 80% income of a nation
going to some people? Question mark. Mo fẹ́ ká mú yẹn dání. And we are borrowing more. We are now going into bankruptcy. Sherry, bí bàbá wa Ọ̀túnba Òsínì ṣe sọ, irọ́ tó wà nù Nàìjíríà, bọ́bá sọ pé ilẹ̀ ti mọ́, ó ṣeéṣe pé ilẹ̀ yẹn ti mọ́, àmọ́ wọ́n ti ṣí nǹkan míì sórí ẹ̀ tí wọ́n fi rò pé ilẹ̀ ti mọ́ ni. We are talking about 80% income of a nation. Mo sọ lẹ́ẹ̀kan mọ́rọ̀ kó tó di pa play video yìí. Ní last week, wọ́n fún wa ní breakdown iye tí wọ́n jí nínú crude oil ní Nàìjíríà. Mo rò pé àwọn tó ń pera wọn ní wọ́n Nàìjíríà, mo rò pé wọ́n ń gbọ́ numbers and statistics. Because number gangan la lè fi determine pé $3.26 billion, equivalent to almost 1.4 trillion naira, ní epo tó miss nínú Nàìjíríà ní January last year títí di February this year. A sọ the previous years, àkọsọ láàrin ọdún kan. That is a staggering amount of owó tó yẹ kó wúlò fún gbogbo ọmọ tó pera wọn ní Nàìjíríà. Àmọ́ bàbá wa Adébóyè wá jẹ́ ká mọ̀ nísìn pé because information tó give yẹn is authentic, is legitimate, for him to come out láti wá sọ pé 80%, that means pé we are only running on 20% for 200 million people. Ìbéèrè wa ni pé 80% income of a nation going to some people. Who are these people? Wọ́n sì ní láti bá bí Sunday tó ń bọ̀ lọ fi parí fídíò yẹn. Torí pé wọ́n kàn fi wá sí bígbà tíyàn hang aṣọ. Bàbá yẹn ò tí ì bá wa parí ọ̀rọ̀. Mo dẹ̀ rò pé bí Sunday tó ń bọ̀ ni wọ́n láníyàn láti wá bá wa sọ bí wọ́n gbọ́ nígbà tí wọ́n ń whisper sí wọn létí. Àwọn people yẹn, àwọn wo ni people? Àwọn wo ni people yẹn tí wọ́n ń sọ? Èmi ò mọ̀ wọ́n. Ó ṣeéṣe káwọn mọ̀ wọ́n. Because if 80% income of a country is being held by some people, that means pé it's not being held by everybody. But nígbà tó máa ṣe constitution, wọ́n ní we the people. The military fraudulent decree 24. But now the income tó jẹ́ kó wúlò, kí ló ń pè ní income? Ata epo síta, ẹgbẹ́ owó padà wọnú ilé. Owó yẹn la máa fi máa mọ̀ pé ní 774 local government ta ní, even though pàtí mọ̀ pé cheating wà níbẹ̀. Because Kano ní 44 local government, Lagos ní 22. Àwọn owó yẹn ló yẹ kó wúlò ní state kọ̀ọ̀kan tó máa fi dé local government kọ̀ọ̀kan. So o need láti ṣe máa pe àǹtí ẹ pé ìyàwó ẹ bímọ, ẹ̀ ń wá owó tẹ́ fẹ́ fi sanwó hospital. Lára 80% yẹn ni. Bàbá wa Imam Ọ̀fà mọ̀ bóyá fídíò yẹn wà line up fún talẹ́ yìí náà. Because bàbá wa Imam Ọ̀fà ń sọ fún wa pé ìwọ tó ń bínú pé Nàìjíríà ò qualify fún Qatar football world cup. Lọ́spítù eruku ń pààyàn lójú títì. Ǹjẹ́ wọn tó ń pinna wọn ní wọn Nàìjíríà, ǹjẹ́ wọ́n ń wo statistics? Because 80% kò tẹ̀ ṣe half, kò ń ṣe 50%. Bàbá Adébóyè sọ pé 80% of the income of a nation is going to some people. Who are these people? Ṣé ìyá tó ń ta bọ̀lì lójú títì ni? Ṣé ìyá tó ń ta túwó ni? Ṣé ìyá lámàlà ni? Ṣé lẹ́ran ló ní 80% yẹn wá sọ́dọ̀ ẹ̀? Because èmi ò rò pé bẹ́ẹ̀ lẹ́ran kan bá dé báǹkì nísìnyí pé ẹjọ́ ẹ yá mi ní 100,000 naira títí di oṣù tó ń bọ̀ wọ́n máa ya lówó. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ wa, wọ́n jẹ́ kó yé wa pé 80% owó tó ń wọlé, income tó ń wọlé, ìyẹn ní àṣìṣe ló ń bá Abacha níbi tó kú sí. Ìyàwó Abacha ṣóhun ni ó ń bẹ̀ wá pé ká má bínú, ká foríjì àwọn.
àmọ́ ọkọ ẹ̀ ní gbogbo ìgbà tó bá nídìí owó wọ́n ń lọ bá a wá fún wọn ní kóòdù ATM yẹn wá lọ sí Switzerland wá lọ gbà jáde. We can't continue like this. A country cannot continue like this. That is why ìtàṣe ń sọ pé Yorùbá nation ó bẹ́tà ká tètè kúrò nísìn ní wọ́ọ́rọ́wọ́. Then àwọn olórin epo yẹn àfimọ̀ yẹn àmọ́ gbogbo wa mọ̀ pé crude oil tó ń tà yẹn kò ń ṣe pé inú Nàìjíríà ló ń tà sí. Because tó bá jẹ́ pé inú Nàìjíríà ló ń tà sí ni ẹni tó ní I better pass my neighbor a máa rà ní cheap that means pé ó máa wà ní black market tó máa flood ẹ̀ padà. Eléyìí yàtọ̀ sí pé o fẹ́ ra dọ́là nísìnyí dọ́là tó jẹ́ kí wọ́n rà nínú bank wọ́n dá padà sí black market. CBN kówó fún First Bank èmi mọ̀ọ́yàn ni kò ń ṣe pé wọ́n sọ fún mi ní last year tó fẹ́ rìnrìn àjò kékeré ó wá lọ sí báǹkì méjì ó fún wọn ní evidence pé òun fẹ́ travel ó mọ̀ pé owó láti wà because wọ́n ti àìmáàkì dọ́là sí báǹkì kọ̀ọ̀kan as long as tó bá ní proof ó jẹ́ kó lè fún ẹ ní dọ́là yẹn àmọ́ bank manager fẹ́ tiẹ̀ pé kó lọ gbà ní ọwọ́ málà ní Yaba but epo tó jẹ́ kó wúlò fún aráàlú nísìn epo yẹn ò máa padà wọnú Nàìjíríà ìta ló ń lọ. Then the question is báwo ló ṣe ń rìnrìn àjò ṣé wọ́n tì lórí omi ni àbí wọ́n tì lórí afẹ́fẹ́ because we are talking about huge amount of crude oil which is our income tí bàbá Adébóyè sọ̀rọ̀ lé lórí. How many of these nations are your friend? Ẹlòmíì nísìn àwa tá à ń sọ fún yín pé àwọn òlú kọ̀ọ̀kan tá a wà àwọn náà fẹ́ jẹ́ kí a lọ nítorí pé òyìnbó mi ò dé Nàìjíríà rí owó tó ń jẹ nínú Nàìjíríà ìyẹn á máa béèrè pé ayé tó ń jẹ gánṣẹ́ àwa tá a wà nílùú òyìnbó àjẹrò ayé yẹn kò dé Nàìjíríà rí o mo ṣeré o. Òyìnbó mi ò kúrò nínú ibi tó wà it doesn't matter which of this country àmọ́ ó mọ owó tó ń wọlé sí Nàìjíríà àti tí kò tí dé Nàìjíríà because ìlú ìlàwà tí ìbò rí gbé owó kúrò ní Nàìjíríà tó gbé wọ̀lú yìí tí tí the former prime minister David Cameron fi sọ pé Nigeria is fantastically corrupt. So who are this country tó ń bá wa tọ́jú owó yìí tèmi àti yín fi ń ṣe làálàá kókó tí tó yẹ pé media tá à ń struggle báyìí nísìn ó jẹ́ kí engineer pọ̀ rẹpẹtẹ ni kò jẹ́ ká máa struggle ìgbà míì gan ẹ̀ràn engineer wa kó wá bá wa nínú ilé ni kó wá ṣe interview yẹn aṣáárín gbogbo àwọn media tó kù. But it's because we are running on a country where 80% of the income is only being held by some people. Àwọn people tó dẹ̀ ń sọ yẹn tá a bá dijú táwa náà bá wò á bá tẹ̀ dárúkọ ọyàn lórí program bíyàn bá dijú bó bá lọ sórí Instagram nísìn wàá rí tó ń ṣe party níbì kan tó ń kí wọn níbì kan gbogbo wọn lọ́mọra wọn wọ́n ń ṣe fàájì wọ́n ń ya picture wọ́n ń ṣe fídíò ọmọ máa rẹ́rìn síra wọn gbogbo wa la mọ̀ wọ́n. So they are still part of these people. Then he now talked about again, I'm not thinking of 2023 issue tó wà nílẹ̀ àìtí yanjú ẹ̀. So that means pé as at today kí fún yín ní timeline because àwa ti ṣe timeline ní a ní clock lórí platform wa ta fi monitor ìjọ tí kò ní sí Nàìjíríà mọ́. So as at today 312 days 2 hours 28 minutes 56 seconds. Yorùbá nation now no election in Nigeria come 2023 báwa ṣe ń lò lọ́dọ̀ tiwa lójoojúmọ́ ní àárín ìmáìdá wọn yàn. So ẹni tó bá wá rò pé 2023 is coming èmi kọ́ ni mo sọ bàbá wa Pastor Enoch Adébóyè sọ pé I am not thinking of 2023 issue tó wà nílẹ̀ àìtí resolve ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Then àwa náà gba train wọ́n ṣe track ṣe mọ̀ pé ara lóònù tá a gbà nìyẹn because tábà ní a yá owó yẹn a fi ṣe project kan ni ó ní láti máa fọ́ǹdà rẹ̀ padà tá a máa fi dá lóònù yẹn padà gbèsè tó wà lọ́rùn Nàìjíríà àwọn kan máa wà concern pé tá a bá lọ ta ló máa san gbèsè yẹn in tó máa ṣẹlẹ̀ ni pé tá a bá lọ wọ́n máa pinlé olúkálukú lọ́wọ́ ni. So gbogbo ìlú tó ń yá Nàìjíríà lówó ìyẹn la ṣe ń sọ fún wọn pé ẹ dáwọ́ yíyá dúró because the more tẹ bá ń yá wọn lówó the more ni terrorists ń bomb train line. Ní last week alone 3 multiple attack
on a train line where the money was borrowed láti fi ṣe line yẹn. So now ìyẹn yàtọ̀ ṣe rí àwọn nígbà tí train accident yẹn ṣẹlẹ̀ ṣé àwọn tó kúkú kó àwọn èèyàn sínú train àtàwọn operator olè ní gbogbo wọn kán mú manifest jáde ó di wàhálà mọ̀dí nítorí pé wọ́n ò lè àkáǹtì fún automated èèyàn mélòó ló ra ticket èèyàn mélòó ni kò ra ticket. So already àwọn tó fẹ́ wà ní Nàìjíríà yẹn lára àwọn olè tó ò fẹ́ jẹ́ ká lọ náà ni àwọn nísìnyí nìkan ló máa gbádùn owó tó ń jí nínú Nigeria Rail Corporation àmọ́ gbèsè yẹn wà láàárín gbogbo wa báyìí ìyẹn lọ bẹ́ẹ̀ wọ́n wá ní Nigeria is completely bankrupt. So orí òfurufú la wà báyìí a kàn float ni orí òfurufú. So ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé the quicker the faster tá bá lè lọ gba petition tá ní petition yẹn lọ́wọ́ lára àwọn ìdí kan lára àwọn nǹkan tá fẹ́ lò òun nìyẹn láti máa create awareness ní grassroots. Ìwọ ti gbọ́ ẹni tó ì tí gbọ́ yẹn ni kò ṣàlàyé fún. Nígbà tí àwọn kan bá sì ń sọ pé a lè lọ Nàìjíríà ò ní jẹ́ ká lọ a bá Nàìjíríà jà Nàìjíríà ló yá wa lò ilẹ̀ Yorùbá ti ń bẹ kí Nàìjíríà tó dé. So we are only going back to the system where we can be able to look after ourselves bí bàbá wa tún bá ṣe sọ. So adúpẹ́ lọ́wọ́ bàbá wa Enoch Adébóyè bọ̀ mo mọ̀ pé bí a Sunday tó ń bọ̀ wọ́n bá wa ṣe ìparí ọ̀rọ̀ nítorí pé wọ́n ti parí ẹ̀ délẹ̀ àwọn wo ni 80% owó Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀ ká lè mọ àwọn tá a fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ padà àwọn owó tá a bá gbà yẹn no ọ̀rọ̀ ní kọ́ lè lè bìkọ́ à lè gbà nú ẹ̀ padà lọ́wọ́ wọn à lè fi san gbèsè. So bó ṣe jẹ́ nìyẹn. náà ẹ ṣe gan ni lórí ibi tí ẹ mẹ́nubà ó dẹ̀ ókè bàbá òtún wa lọ́ mẹ́nubà wípé bàbá òtún máa ṣe ìwà pẹ̀lú wàsà a kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa bẹ́ bá ṣe ń wọlé ẹ bá wa share ètò ẹ̀yin tẹ́ ti subscribe pẹ̀lú wa lórí YouTube ẹ bá wa subscribe ẹ bá wa tẹ like ẹ bá wa tẹ love ẹ ṣe gan ni God bless you. Now ẹ jẹ́ ká wo díẹ̀ nínú interview tó ń ṣe fún lára àwọn tí jàǹbá ọkọ̀ yẹn bá nínú train yẹn jẹ́ ká kàn tí ọ̀rá gbọ́ díẹ̀ nínú ẹ̀ka tó wá wo ti nǹkan tó ń ṣẹlẹ̀ tí bàbá ọ̀tún bá sọ wípé ẹni tó gbé sípò tó ń gbé sí dúdú tó dé orí ipò yìí torí òun gan dàbí Obama ni ní orí ipò tó wà yẹn ipò tòun tí wàá ju ti Obama lọ torí pé kí ni Obama 4 years or 8 years ni wọ́n president máa lò bọ̀ irú ipò tí òun wà yẹn òun ṣe ipò tó jẹ́ pé ó fẹ́ lò tán ní 10 years tó fẹ́ sọ wípé òkè ìgbà tó jẹ́ wípé ìgbà tó bá sú ẹ kọ̀ bóyá bẹ́ẹ̀ ló máa gba rìtáyà sí ṣé mo gbà nǹkan tí mò ń sọ ìbẹ̀lú Mr. Koiki bẹ́ẹ̀ni ṣe wà pẹ̀lú mi. bẹ́ẹ̀ni. àwọn ìpalára wo ló ń kàn wá nínú ẹ̀ ẹ jẹ́ ká tó lọ sí ti train yẹn ẹ jẹ́ ká kọ́kọ́ wo ti àwọn ọlọ́pàá yẹn tó fi jẹ́ wípé a kàn láti kúrò lára Nàìjíríà pátápátá ká wá dàbí ọmọ tuntun ẹ jẹ́ ká lọ wo ti ọlọ́pàá yẹn tó jẹ́ ó fi bò mọ́ ó jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan tó ń mú yan gàn ẹni tí ó wà lórí ipò yìí l'Amẹ́ríkà lẹ́ni tó jẹ́ dúdú kò sí ọ̀rọ̀ ẹ̀ tó bóyá ó gba pride kò sọ̀rọ̀ wípé fi ẹ̀yìn ẹ̀ lé orí bẹ́ẹ̀dì kó tó débẹ̀ kò sí ọ̀rọ̀ wípé ó kọ́kọ́ lọ fi ẹ́ńdínlò sílẹ̀. kọ́ máa jí mọ́tò gbé kọ́ máa jalè ọlọ́run bá sọ̀pọ̀tì ẹ̀ ní faramọ́ tó máa pé àdìmọ́lì yẹn á pèsè àwọn afọ́ nọ́mbà wàá gbọ́dọ̀ láyọ̀ tàlà bíà. ilé ẹ̀ka tí mo sọ yẹn kí a gbọ́dọ̀ ṣe ìdọ́tọ̀ ẹ̀ka sí nọ́mbà. jẹ́ pé nǹkan tó sọ ń bẹ̀ yẹn Mr. Koiki bóyá ká tún. kọ́ máa jí mọ́tò gbé kọ́ máa jalè ọlọ́run bá sọ̀pọ̀tì ẹ̀ ní faramọ́ tó máa pé àdìmọ́lì yẹn á pèsè àwọn afọ́ nọ́mbà wàá gbọ́dọ̀ láyọ̀ tàlà bíà. ilé ẹ̀ka tí mo sọ yẹn kí a gbọ́dọ̀ ṣe ìdọ́tọ̀ ẹ̀ka sí nọ́mbà. ó ní kó máa jí mọ́tò gbé ó ní ọlọ́run fọwọ́ sí ẹ̀rí pé wọ́n ti abuse ọlọ́run ẹ̀rí pé wọ́n ti abuse ìtànpè ní ọlọ́run ní Nàìjíríà nígbà tó ọlọ́pàá nípa ọlọ́run gan fọwọ́ sí bọ́ bá jí mọ́tò gbé àwọn mẹ́rin dẹ̀ làwọn wà ń bẹ̀ kó fáwọn lówó táwọn kó má jẹ́ pé àwọn máa tún máa jà sí kékeré tó bá fáwọn
it is totally, completely chaos in that country. Ẹ wá expect àwa tá ti gbé níbi tí àwọn right and wrong. Ṣé tèmi bá wá nísìn tí mo bẹ̀rẹ̀ sí ń bá ọlọ́pàá yà ágì ìṣẹ́rí pé kàn yìnbọn fólúwẹ̀ ni torí pé tèmi bá èyí bí yẹn tẹ̀ fún lọ́wọ́ èmi ò ní fún lọ́wọ́ because màá máa béèrè pé kí ni mo ṣe fẹ́ fún lọ́wọ́ torí pé mo commit offence. But an average Nigerians bó ṣe wò wá báyìí nísìn ó ti tẹ́ wọn lọ́rùn àmọ́ kò tá wa lọ́rùn. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká wá sínú system pé ọlọ́pàá wà look after sójà máa wà look after. Ṣé wá rí gbogbo àwọn iṣẹ́ yẹn àwa Yorùbá náà la máa ṣe ààrẹ lè ṣe tán because ilẹ̀ Yorùbá náà tóbi. A máa need a lot of support láti àwọn míì tó máa wá gbaṣẹ́ ní owó wa níta tó máa gbé pẹ̀lú wa àmọ́ Yorùbá will always come first. Ẹ wo ọlọ́pàá nílẹ̀ Yorùbá ó ní bíyàn bá jalè gan ṣe Ọlọ́run fọwọ́ sí bó bá jí mọ́tò Ọlọ́run fọwọ́ sí mọ́tò tó ń gbé lọ yẹn gan kò mọ̀ bóyá wọ́n jí ni àmọ́ wọ́n tí ó dà pé 1,000 naira ni mo owó tí mo rí tó yọ yẹn ó dà pé yẹn kọ́ fún ní 500 ó reject 500 yẹn so that means pé àwọn mẹ́rin yẹn máa gba 250 naira each. Ṣe pé we are in a big mess and the longer tá bá fi sílẹ̀ ta ní ẹ ká manage kódà bàbá wa Chief Tọ́lá Adéníyì sọ fún wa nínú àwọn clips wọn kọ̀ọ̀kan tó ti ṣe pé in 1,000 years ṣe rí a lè change mindset Fúlàní but a sì lè change mindset ọmọ Yorùbá nígbà tó ọlọ́pàá bá wà comfortable kò ní need láti dẹ́ dúró tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ. Ṣe rí gbogbo èyí tá a ṣe rí nísìn gbogbo àwọn crisis yẹn ọlọ́pàá this àwọn LASTMA gbogbo àwọn yẹn a máa deal pẹ̀lú wọn ni because a máa kọ́kọ́ fún wọn ní orientation. Èyí tó bá dẹ̀ wá listen bí ṣe sọ nígbà tí mo bẹ̀rẹ̀ analysis mi pé 20 years ago nílùú yìí wọ́n ní automated insurance tí ọlọ́pàá lè fi píkẹ́ but nígbà tó realize pé there is a danger kí ló ṣe wọ́n upgrade system yẹn wọ́n link insurance database because there is a lot of insurance company out there so kó tó lè link ẹ̀ mọ́ system tọlọ́pàá tí mọ́tò ọlọ́pàá fi máa sọ pé mọ́tò tó ń lọ níwájú òun yìí kódà tó bá jẹ́ pọ́kùnrin ló wa mọ́tò yẹn dẹ̀ wà rẹ́gísítà sórí ara obìnrin wọ́n máa kọ́kọ́ dá mọ́tò yẹn dúró mo mọ̀ bí ẹ ti notice ẹ̀ rí tó mọ̀ kó ráńpẹ́ náà máa ń drive so ti bá wa mọ́tò ìyàwó mi nísìn ọlọ́pàá máa kọ́kọ́ dá dúró because ó mọ̀ pé mọ́tò yẹn wà rẹ́gísítà sára obìnrin ẹ wá wo ẹni tó ń gba 1,000 naira ó ní àwọn mẹ́rin làwọn wà ní checkpoint. Number one wọn tẹ̀ ní láti wà ní checkpoint if the system was working but nítorí pé checkpoint tó wà yẹn 34 million Nigerians as of today which tó bá sọ pé nǹkan 34 ní Nàìjíríà ẹ máa multiply are out of network coverage. Tóbi tọ́lọ́pàá yẹn wà nísìn tó bá pa bọ̀bọ́ yẹn mọ́ bẹ́ẹ̀ nísìn network kankan lè píkẹ́. Bọ̀bíyàn bá lọ sí rural area lálẹ́ yìí nísìn ní aago 11 o'clock fẹ́ lọ lù lọ́dọ̀ wa náà nísìn mo ṣe lè drive nísìn láti máa bọ̀ ní Newcastle mo kàn láti make sure pé ẹni tó fẹ́ drive yẹn ó ti ní enough rest. Ó dẹ̀ lè pónú mọ́tò. So kò sí pé mo wá dé orí M1 mo wá pàdé àwọn ọlọ́pàá kan tán wá pack ó yá bá mú 50 pounds. Ọ̀rọ̀ yẹn náà rẹ̀ ṣe máa ń sọ pé ẹ ti lo fídíò yẹn rí ní bíyá lórí program mi kan mo rántí kó dáhùn pé mo gbọ́ tí ẹni tí tó ẹlẹ́hà tó bọ́ pátá lójú títì for 20,000 naira. So it shows that the whole system is completely broken and it still goes back to ntí Adétọ́ún sọ lẹ́ǹkan ìyẹn ìyá wa yẹn pé nose dive ó sọ pé nose dive sink destroy nǹkan mẹ́ta ni. So Nigeria ó ti sink already. Àwọn kan wá tún try pé káwọn pull it out. Mo wá ń bèrè pé nígbà tí Titanic sink Intermarine nísìn ni pé gbogbo wreckage tó ṣẹlẹ̀ nínú Titanic òun là ń rí. So ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pull Nigeria out. Ẹ tún fẹ́ ká pull gbogbo ọlọ́pàá gba 1,000 naira. Ọlọ́pàá pààyàn, ọlọ́pàá yìnbọn fún yàn, ọlọ́pàá ṣe mistake ó kọ̀ pààyàn kan. A fẹ́ pull wreckage yẹn jáde padà. So better ká sink ẹ̀ wálẹ̀. So that kí orúkọ mi jáde so that kí gbogbo wa lè ní àlàáfíà so that tó bá rìnrìn àjò
láti ibì kan sí ibì kan o ò ní láti bẹ̀rù pé ọlọ́pàá máa treat ẹ in a wrong way. That video is just so many video out there. Ẹlòmíì rò pé bí a skit ni pé tó bá ṣe àwọn video yẹn pé health tán. No, it is totally unacceptable for a Yoruba policeman to be collecting 1,000 naira kó máa sọ pé àwọn mẹ́rin ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ náà ni pé kò ní welfare system. O ò lè fún ọlọ́pàá lówó ní bíbáyìí. O ò lè fún ọlọ́pàá ní owó. Kí ló máa ní o fẹ́ fún lówó fún kí ló rà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fúngbà tó yẹ pé jọ ṣe business tó ń ṣe pé outside the his own workplace bí ó ta mọ́tò lórí eBay wà lọ́ba. No, but it's all because we have a system where màá tún padà síbi tí bàbá Adébóyè sọ pé 80% of the income tó yẹ kó máa tọ́jú ọlọ́pàá ó wà lọ́wọ́ àwọn nǹkan. Àwọn tó dẹ̀ wà lọ́wọ́ wọn yẹn àwọn náà ọlọ́pàá ló wà lọ́wọ́ wọn àti sójà tó ń guide wọn, but the bulk money tó yẹ kó tọ́jú ọlọ́pàá tó kù ó wà lọ́wọ́ wọn. Now ẹ jẹ́ kí a sáré wo last video so that ó ní nǹkan kan tí mo fẹ́ ká yọ jáde nínú ibẹ̀ yẹn tó dẹ̀ jẹ́ wípé ara àwọn nǹkan tó máa ṣèwúlò fún àwa ọmọ ilẹ̀ kóòtù ojíire tá a bá ti kúrò nínú ibi ẹrú tó ń fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè wá mọ́ yìí. A máa rí wípé wọ́n ti kó ẹran mérò tá a bá gbọ́ lẹ́nu ọmọbìnrin tó wà ní ara àwọn tó wà ní train tí ṣẹlẹ̀ sí ní Kaduna ní last week yìí. Irú ẹ̀ pẹ̀lú àrídánilójú wípé ọmọ tuntun, ayé tuntun, ìgbésí ayé ìrìn àjò tuntun òun ni a fẹ́ rìn. Irú àwọn nǹkan báyìí kò lè padà ṣẹlẹ̀ sí wa torí pé kí ni a ti rí àwọn mistakes ní ara Nàìjíríà ká tó fi wọ́n sílẹ̀ torí àwọn kan yìí máa jẹ́ bẹ́ẹ̀ lọ, àwọn kan yìí wọ́n yìí ń dì mọ́ orúkọ yẹn unlike àwọn kan yìí máa wà pẹ̀lú wọn bọ̀. Àwa ti kọ́gbọ́n láti ara àwọn àṣìṣe, ìpalára, ìjàmbá tó ti fi ja ìjẹ́ ọmọ ènìyàn wa àti kọ́ lára wọn. Ẹ jẹ́ ká sáré wo fídíò nǹkan tí ó ṣẹlẹ̀ fún nínú tí ọmọbìnrin yẹn tó sọ ní ìrìn àjò àwọn tó dá lọ́nà ní inú train yẹn. Nǹkan tó sọ a fẹ́ lo àwọn nǹkan kan bẹ̀. Moving from Abuja to Kaduna, so our train was attacked 10 minutes to 8. So we just had the sound of like a gunshot or anything. We can't judge what is that. So the train started shaking. After like some minutes, the train just fall down by sight. So after that, we started hearing the sound of a gunshot. So they just break the door of the train through the VIP side. They just came in, carry some people, many people, they shoot many people, they carry many people, take them inside the bush. After like 15 minutes, they come back again. They started shooting their own. So we are lucky by that time the securities come and save us. I don't know what am I going to say because we have a lot of insecurity in Nigeria because by road we are not safe, by train we are not safe. So the thing is getting hard. And me, I saw these people with my eyes when they come in. They resemble, they are not Nigerians at all, because they resemble like Niger or Chadi people, because they speak different language, not Fulani, not Hausa, and they are not even matured enough. They are children like 18 to 20 years. They are small children. They even kill she's my sister. They shot, we are still together, so they shoot her in her stomach. She even dead since yesterday. And they carry a lot of people, take them to bush, because there was one person that drove, they put him inside and he just come down. They shoot him in his back. So he was telling us that they bring like 5 Sharon car and different motorcycle. So they just put the people inside the cars and just go.
but we cannot say anything. We can't the soldiers that save us because they try a lot. They try. Mo rí pé ní pen àti paper bẹ́ẹ̀ yẹn ìwọ̀nba nǹkan tó sọ yẹn mo mọ̀ pé máa ti rí bíi ẹ ti fẹ́ẹ̀ rí tó ń gan bíi 8 láti kọ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn or 5 or 7 or how many. Well, ó pọ̀ díẹ̀. Let me quickly analyze it fún àwọn tí. Now, mo kí gbogbo ẹ̀yin tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mr. Koiki náà White Lion wa àwọn náà ń kí yín. Àkí gbogbo àwọn èèyàn wa pátápátá. Ẹ lọ máa bá wa sign petition. Àkí gbogbo yín. Mo ní kó máa bá wa sign petition. Àkí yín lórí Facebook, àkí lórí gbogbo ibi tẹ́ tí ń wò. Petition wa a sì nídìí ọwọ́ tó pọ̀ ń bẹ. Ẹ bá wa sọ fún àwọn ènìyàn àti ẹni tó ń kí yín àtẹni tí ò kí yín. So that àwọn kan tó ń sọ wípé kò mí ìní má dá wọn lóhùn ibo ló ń lọ ẹ sọ fún wọn wípé kò rí bẹ́ẹ̀ a máa ń sọ nǹkan kan èmi máa ń sọ nǹkan kan wípé àdàbí àyàfi gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ tó bá jẹ́ wípé àwọn kan lọ sún wa dára ògiri tó bá jẹ́ pé ń ṣe la yọ àyọ̀jù ká tó gbérù ìgbésẹ̀ yìí a ti wá gbé náà torí pé kí ni gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ pé ewé kan kì í jábọ́ lára igi kọ́lọ̀ máa wọ̀n pa ẹ̀. Ọlọ́run náà ti mọ̀ rin àjò wa ikú máa ṣẹlẹ̀ náà ni Ọlọ́run dẹ̀ ti mọ̀ gbà tó máa ṣẹlẹ̀ torí ẹ̀ bọ́dà mi àti sísà mi ẹ jẹ́ ká túbọ̀ darapọ̀ ẹ̀yin tí ẹ bá ní difficulty láti sign ẹ̀ lọ́dọ̀ yín tẹ́ ẹ bá mind ẹ send details yín ẹ send ẹ̀ sí wa ẹ send ẹ̀ sórí WhatsApp mi kéde sọ reason máa bá yín ṣe à ń bá àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ yẹn náà ẹ ṣe gan ni ẹ̀yin tí màmá sọ yẹn létà ṣá ẹ má ti jẹ ká ẹ jẹ́ kí ẹ máa gbọ́rọ̀ lọ ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká wo headline tó wà ní background mi yẹn. That is the Minister for Transportation Rotimi Amechi. Ó sọ nǹkan kan tó yẹ kó dẹ́rù bà wá tó yẹ kó jẹ́ kí ẹ̀mí wa máa ṣe kì pé sector wo ni ó tún wà tí ó yẹ kó bá wa ti secure tí wọ́n ti secure. Ṣé àwọn tó ń lọ lórí plane tá à ń lọ tá à ń bọ̀ láti Amẹ́ríkà láti Canada láti Abuja lọ sí Èkó láti Òwèrè láti Ìlọrin tá à ń sáré rìn lórí just the small short journey. Ṣé ó dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ni mínísítà yẹn náà máa jáde ló máa sọ pé òun kúkú ti sọ fún wọn pé ó máa ṣẹlẹ̀ nítorí pé a mọ̀ pé eléyìí wà lára Rotimi Amechi. Rotimi Amechi says, Kaduna train attack. I warn that lives will be lost, says Amechi. Ó ní òun sọ fún wọn pé ẹ̀mí máa sọnù. Ẹ̀mí máa sọnù ní last week Monday. Ẹ̀mí sọnù. Ẹ̀mí tó sọnù. Gọ́ọ̀mẹ̀ntì ò tí ì lè fún wa ní the total figure nítorí pé wọ́n ò rí the original manifest. Èèyàn mélòó ni passenger tó wà lórí train yẹn wọ́n kàn sọ pé 1,000 ni ó ṣeé ṣe kó kó bí móòlù ẹ̀ kó wà overloaded. So that means pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó ti kú àbí tó ti sọnù báyìí ìyẹn ti kúrò nínú picture wàhálà táwọn ọmọ Niger àwọn Fúlàní because girl yẹn sọ fún wa pé they are not Nigerians. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa ṣe rí tẹ́ bá ń rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ìdí tí àwa ṣe ń break it down àwọn platform tó wà Nàìjíríà ò ní break it down fún yín. Rotimi Amechi sọ fún wa pé ẹ̀mí máa sọnù ẹ̀mí dẹ̀ sọnù lóòótọ́. Now oníṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní 7:50 p.m. so that means pé kò ń ṣe pé ilẹ̀ ti ṣú kan lọ títí tá a rírú ẹ̀ rí. 7:50 p.m. àsìkò táwọn tó ń ṣe ń lọlé padà láti London Bridge tó máa dé station tó dẹ̀ ń lọ sí bíágì Gatwick tó ń lọ sáwọn ọ̀nà tó jìn nígbèríko ni àwọn tó kàn ń ṣiṣẹ́ láàárín distance the same distance ẹni tó ń lọ láti ibi tí train yẹn ti ń gbéra because distance train yẹn láti Abuja tó ń lọ Kaduna kò gbọ́dọ̀ tó 2 hours I guess it's about an hour plus but now means pé ìrìn àjò tèmi máa ń rìn láti studio mi tí bá ń padà bọ̀ nílé is almost that same journey but ìdí tí gbogbo ẹ̀ ṣe look like pé tí 6 o'clock bá ti lù ní Nàìjíríà àwọn èèyàn á máa béèrè lọ́wọ́ ẹ pé ń bo lo wà wá máa wá ń dà pé
lágo 6 because ó yẹ kẹ́ ti máa padà bọ̀ ńlé torí kílẹ̀ má bàa ṣùbà yín èmi dẹ̀ máa ń láìkì kí n máa wòran dáadáa nígbà tí bá ń lọ́lé láwọn ìgbà tí mo ti lọ́lé torí pé public transport ni máa ń wọ̀ mo máa ń láìkẹ̀ tẹ́ bá wá dé Ìkẹjà long ẹ̀ kànú ọmọ Ádámọ̀ tó èmi máa ń wòran màá máa wò báyìí màá máa ń béèrè lọ́wọ́ ara mi pé kò jẹ́jẹ́ pé àwọn tó ń lọ yìí tí wọ́n ti mọ mọ́tò tó fẹ́ gbé wọn wọ́n tún máa jáde láàárọ̀ ọjọ́ kejì woman tí ó ṣẹlẹ̀ sí yẹn psychologically pẹ̀lú àwọn tó kù bẹ́ẹ̀ they are gone àwọn ò tí ì kú àmọ́ ẹ̀mí kan ti jábọ́ lára tiwọn ẹ̀gbọ́n kan ó ní my friend that means pé tọ́jọ́ ń sọ̀rọ̀ lórí train yẹn wọ́n yìnbọn fún ẹ̀mú yẹn náà dání ó wá sọ nǹkan kan tí ó yẹ kó dẹ́rù bá gbogbo wa tẹ́lẹ̀ mi rò pé ọ̀kadà nìkan làwọn aráàbí yìí ń lò ó dà pọ́ tuntun ń lo mọ́tò is about 4 tires ló wà nínú ẹ̀ that means pé kò likely pé gbogbo mọ́tò yẹn máa wọnú igbó ó máa rìn lórí títì ni ọlọ́pàá kan gba 1,000 naira nísìnyí à ń rẹ́rìn lára àwọn ọlọ́pàá tí ó ti gba 5,000 lọ́wọ́ Fúlàní Nìjẹ̀ tó ti kó àwọn èèyàn lọ tó wà nú mọ́tò táwọn èèyàn yẹn ò lè pariwo bìkọ́ ìbọn wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ pé tẹ́ bá dúpẹ́ à ń yìnbọn pa yín ní bíbáyìí àmọ́ ọlọ́pàá tó yẹ kó wo wetin you carry táwọn Nìjẹ̀ bá ti súnmọ́ tọ́nà 10,000 sí ṣèbí Yorùbá tẹ̀sí ágì 1,000 naira àwọn Fúlàní yẹn á negotiate 10,000 wọ́n dẹ̀ máa rìn lọ ó ní ó kọ́kọ́ sọ pé 7 ó kọ̀rẹ́ta rẹ̀ that means kó mọ tó ń sọ ó ní 5 ni Sharon yẹn at least ó dàbí pé má ní Sharon ládàbí wà táwọn sọ pé Toyota àyè àwọn bíi picnic car yẹn bíi 7-seater ló ń pè bẹ́ẹ̀ tó bá dẹ̀ lóde èèyàn sínú ẹ̀ tó bá squeeze wọn wá sì kó bí èèyàn 10 if not at least 11. Ibo ló kó wọn sí. A sì ń bọ̀ níbẹ̀ yẹn ibi tó kó wọn sí yẹn ibi tó kó wọn lọ yẹn ta ló ń wá wọn yẹn ìyẹn ìbéèrè kan tún nìyẹn ó padà síbi tí bàbá Adébóyè ṣe ń béèrè pé income wa tó jẹ́ kó máa sort security kò máa yanjú ẹ ẹnu ṣòwò rẹ ni mo ti gbọ́ pé we have about almost 1,000 close to 900 porous border téèyàn kàn lè rìn wọlé ní Nàìjíríà báyìí lálẹ́ ìbáṣe ń sọ̀rọ̀ báyìí ìyẹn kàn wọlé ẹ̀ nímọ̀ kó wọlé á kàn fẹsẹ̀ rìn wọlé ni mo sọ láàrin gbogbo ọ̀dọ̀ wọn lókè lọ́hùn títí dọ́dọ̀ tiwa. Our concern now is they are no longer using motorbikes alone because tábà rántí Dáchí ọ̀kadà ló fi kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn lọ ta sì fi ń sọ pé àìtí rí Lishraibu yẹn tẹ̀tí bímọ fún wọn lọ́hùn. The question now is ṣé irú ìlú tí ẹ̀yin Yorùbá fẹ́ wà náà nìyẹn ni níbi tí wọ́n ti ń fi mọ́tò nísìn ó dà ń pọ̀ ọ̀kadà yẹn kò fi máa gbèrò púpọ̀ mọ́ because tẹ́lẹ̀ ọ̀kadà ò lè gbé ju 3 lọ so Sharon nísìn that means the next time nísìn wọ́n máa wá pẹ̀lú coastal bus tọkọ̀ máa wọnú àdúgbò kan wá kọ̀ láìní gbogbo yín wá ní kẹ́ wọlé tẹ́ bá wọlé tán wá drive yín lọ kò sẹ́ni tó máa dá wọn dúró lójú títì ẹ̀yin ọmọ káàárọ̀ jíire kí n tẹ̀sí àwọn ọmọ káàárọ̀ jíire Nigerians let us be honest with ourselves. The country is gone completely. You cannot bring it back. Trying to bring it back is going to drag you in. It is like a Titanic that sank and you are trying to pull it out. It is only the wreckage that was able to survive. Lótìtọ́ àwọn item kan wà nínú Titanic tí wọ́n máa rí pé ó dàbí pé ó sì dán láwò bó ìyẹn mọ̀ pé n tó ti rust ni. Nigeria is already rusted. Nigeria is gone. Nigeria is standing on the keg of gunpowder and is about to explode. But fẹ́ jẹ́ kó explode lé gbogbo wa lórí. The question is, when is the next attack going to happen? Because it is never over. Mo rí fídíò kan bí a máa send ẹ̀ sí yín eléèlò lọ́la. Gbogbo area yẹn they are about almost 500. Wọ́n sá kúrò ládùúgbò. Wọ́n lọ towards IDP camp. Local government yẹn ti lọ pátápátá. ẹjọ kó má jẹ tí mo fẹ́ sọ fún yín sí náà ṣé lẹ́kọ̀ọ́ ní ṣé ìtọ́sẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́. no kò ń ṣe àtẹ̀kọ́ yẹn kò ń ṣe ṣé tí wọ́n wọlé lọ báyọ̀ níjọ́ Friday tó tún padà wá ní Sunday ní Ogun State wọ́n wọlé lọ sí nínú Ogun State wọ́n ní weekend yìí wọ́n lọ sínú mọ́ṣáláṣí kan wọ́n kidnap ọlọ́pàá kan wọ́n kidnap èèyàn 2 wọ́n ti béèrè ransom 5 million ní Ogun State ní weekend yìí ni mo sọ
The Lagos State here was on Friday. Wọ́n tún padà wá ní Sunday. And the question is, for how long lè ẹ fẹ́ jẹ́ kó wá bá yín kí a tó gbéra pé ẹja fi Nàìjíríà sílẹ̀? Nigeria is not meant for us and it can never work. Ẹ ṣe gan ni ìgbà tí mo gbà yìí tó ṣẹlẹ̀ ní Ayọ̀bọ yẹn ní Ìpàjà side tán ní wọ́n wá ní Friday wọ́n tún padà wá wọ́n ti ní God láti padà wá ní Sunday again wọ́n tún pààyàn wọ́n gbèyàn lọ a dẹ̀ sọ wípé kò sí wàhálà everything dẹ̀ wà okay a dẹ̀ ń wò bẹ́ẹ̀ yẹn náà a lè wo gbogbo orú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ yẹn mo kàn máa imagine ni wípé in short Ọlọ́run má jẹ́ kí ìyà òṣì ìṣẹ́ kó mọ́ wa lára ẹ jẹ́ ká wo kíní oúnjẹ tán fowó lé yẹn fídíò yẹn ju bí 2 minutes lọ. Ẹ ṣe gan ìyá wa gbómi lékè thank you so much. nítorí fídíò yẹn gan ó máa ń jẹ́ kàyéfì fún mi wípé nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ yìí àwọn èèyàn dey silent bí ìgbà tó jẹ́ pé nothing everything is okay ó wà ga o bóyá torí pé ìlú òyìnbó táwa wà yìí ló fà á ìṣòro bó ṣe ń fowó fún nǹkan pẹ́pẹ́pẹ́ gan à ń complain and kí òyìnbó gan ó tó mú lọ yẹn wá wọ́n ti fowó fún owó náà wá. Ẹ mọ̀ kí mo sọ fún yín ká tó bẹ̀rẹ̀ tó pé Sri Lanka láti almost on the 26th lọ ti ń dá wàhálà sílẹ̀ they are now on a state of emergency 18% inflation ló kick in lára ló sọ pé àwọn ò ní gbà ebi ò lè má pa wọn. Is it not 2 weeks ago lọ fowó bóyá last week lọ fowó wa ní UK bíbá owó iná owó gas understand bọ ìjọba jẹ́ kẹ́ mọ̀ kí ni reason ìgbà wo ló tún lè fowó kún ìgbà wo ló máa bọ Nàìjíríà okùn wa jí ní àárọ̀ ó dẹ̀ fẹ́ rán èèyàn ní pé bá mi lọ ra ráìsì agolo kan wá tẹ́ra ní 200 naira ní àná ẹ̀dẹ̀ máa débẹ̀ wọ́n máa ní 450 omi pure water ṣé fídíò yẹn ti wà mẹ́ ẹ jẹ́ ká sáré wo fídíò yẹn kí wọ́n á release Mr. Koiki. Was 200 naira before. But presently, it's been sold at 900 naira. Spiritual was sold at 500 naira before. But presently, it's been sold at 2,000 naira. This egg was sold at 20 naira before. But currently, it's sold at 18 naira. And imagine how much you create of an egg. This super bag noodles was sold at 60 naira before. But presently, it's sold at 150 naira. And the carton of this before goes for 2,000 naira. But right now, a carton of super bag noodles goes for 5,200 naira. Before now 200 naira, now I don't talk to 450 now. People they complain when they say too cost, too move now. Before now I see money now. No, before I say one, I suffer. Before I say one, suffer. Was sold at 35 naira before, but presently a cup of beans goes for 120 naira. A cup of rice was sold for 40 naira before, but at the moment a cup of rice now goes for 130 naira. The problem there is fi owó kówó oṣù. Tàbí ẹ̀gbọ́n ni Mr. Koiki. Mo gbọ́ mo wo náà rí fídíò yẹn ní jẹ lánàá àbí kọ́nà àbí jẹta mo rí. Okay, ó dáhùn pé audio ló kàn ṣe ń pick ní ìsàlẹ̀.
water that used to be 70 naira before. Today, one sachet is 30 naira, and one bag is 350 naira. How can anybody survive with this kind of change? From 70 naira to 350 naira. That is too much. We are not borrowing loans so that we can be able to meet up in our market. And after borrowing the loan now, we are not still meeting up. And our children are in the school. But they can always stay there and they will be complaining that this is very costly. When we give them money to go to, before a teacher, they will be asking for another money. And what we get to them is not enough. Because when this is costly, government should please make sure you see to it. Because we are getting tired. What does it usually mean? All the money that I borrow, they are all finished. Now I'm looking for another one to borrow. They should please come to come and help us out. Before now, 18 of the milk was sold at 18 naira. But presently, 18 of the milk. Okay, ẹ jẹ́ ká stop ẹ báyìí náà. Ẹ jẹ́ ká mú àti get point ibi ká lọ gangan bẹ̀ báyìí. Ẹ jẹ́ ká. Well, the problem is our people. Ẹ jẹ́ kí n lọ mú data clock wá fún poverty tí a fi sọ pé the capital poverty of the world ní Nigeria, and I'm gonna break it down fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa ní orí ètò ìlálẹ́ yìí. Engineer bá wa pause fídíò yẹn. Yeah, ẹ bá wa pause. Yeah, okay, now. Mo ń bọ̀ mo fẹ́ sáré mú data clock yẹn wá láti ìgbà tá à ń sọ fáwọn èèyàn wa pé Nigeria is not going to work, but ọ̀pọ̀lọpọ̀ tí kò tí yé wọn tó pé bóyá wọ́n rò pé miracle kan máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní 2023 ó máa wá transform Nigeria, the Nigeria wa máa compete pẹ̀lú àgbáyé, but àwa mọ̀ pé illusion ni. Bàbá Adébóyè dẹ̀ ti sọ pé 80% owó tó yẹ kó wọ ilẹ̀ wa fún gbogbo èèyàn ó wà lọ́wọ́ àwọn only few. Kíní data clock yẹn ni mò ń wá because mo fi ṣe analysis yẹn tí ó máa lè yá àwọn èèyàn wa dáadáa. Ẹ má bínú ìyá wa because orí bookmark mi lọ. Okay, mo ti rí. Yeah. So now ẹ ṣé gan ni ìyá wa Comfort àti ẹ̀yin tẹ́ ń wò wá lórí platform náà ní bíbáyìí, gbogbo èèyàn náà lọ ní ká máa kí Dr. Zabby pé ẹ kú iṣẹ́ takuntakun. Now fáǹfààní tó bá fẹ́ wo information tí mò ń give out ẹ kàn lọ sí www.worldpoverty.io. tẹ́ bá ti wá débẹ̀ ẹ kàn fi Nàìjíríà sí. Even kan data ìwọ ẹ̀ tí updated because nígbà tí mo lọ wo ti World Bank ní ìjẹta, World Bank ń jẹ́ kó yé mi ìyẹn wà tó sí náà because gbogbo méjèèjì la máa lò ní láti fi ṣe analysis ọ̀rọ̀ oúnjẹ yẹn. World Bank poverty eléyìí nísìn is worldbank.org. Nigeria Poverty Assessment 2022 a better future for all Nigerians. Ebi mo bá ṣe fẹ́ rí better future. The challenge of lifting 100 million Nigerians out of poverty remains. That means between the last 10 years, the country has been stagnant. Tọ́ba sọ pé stagnant kò lọ síwájú kò lọ sẹ́yìn ojú kan ló wà. World Bank ló ń sọ yẹn o. Between 2015 and 2019, population growth outstripped real GDP growth in Nigeria, lowering the living standard. So living standard ọmọ káàárọ̀ jíire àbí those that still think they are Nigerians, your living standard has completely gone down. Consequently, about 4 in 10 Nigerians are below poverty line. More than 80 million people, ẹgbọ́n mi dáadáa, 80 million people are currently below, extreme poverty. Now, why? Productivity, jobs are scarce, and the link from growth why stocks are rift. So kò síṣẹ́ kankan bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìn. Most Nigerian workers engage in a small scale farm. Oko yẹn la lè lọ nísìn, terrorists ti invade wa.
and non-farm household, àwọn tó ń ta wóróbo irú àwọn tí bàbá yẹn lọ bá nísìn tọkọ ran manage, right? Ìyẹn lọ bẹ́ẹ̀. Then also which do not translate their hard work to an exit from poverty. So wàhálà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kò lè exit ẹ kúrò nínú poverty line. Just 70% of workers hold a minimum wage job. The whole of the country, only 70%. But less than 1% of jobs is available. Nigeria population continue to grow rapidly, more so than other countries in sub-Saharan. Economic, climate, conflict, shocks, and spreading and can push Nigerians into deeper poverty. Now, kí n tó wá lọ sí meaning extreme poverty. Fanfa náà tó ń gbọ́ wa. What should be done? Nigeria know what to do. Build human capital. Ìyẹn number one. Boost productivity, jobs, expand social protection, and the time is now. Baba Kritoye, Baba Debo sọ fún wa pé 80% of the nation income is to some few people. Kí ló ń pè ní extreme poverty according to United Nations? Extreme poverty, òun náà ló ń pè ní deep poverty, òun náà ló ń pè ní abject poverty, òun náà ló ń pè ní absolute poverty. Destitution or penury is the most severe type of poverty defined by the United Nations as a condition characterized by severe deprivation of basic human needs, including food, safe drinking water, sanitation, facility, health, shelter, education. Màá tún bẹ̀rẹ̀ pa again. Inti United Nations sọ pé ẹni tó bá ti wà nínú poverty kan, kí ló máa fi ń characterize ẹ̀? Oúnjẹ wà nínú ẹ̀. Ṣé mọ̀ pé gbogbo fídíò tẹ́ ṣó lẹ́ẹ̀kan yẹn ọ̀rọ̀ oúnjẹ ni? Safe drinking water. Kò síbì kankan nísìn tíyàn lè sọ pé ṣí táàpù yẹn ẹjẹ́ ń gbẹ́nu síbẹ̀ kí n mú òtó bẹ́ẹ̀. Bó bá mọ mi kan ní Nàìjíríà nísìn, diarrhea ló máa pa ẹ̀, kò dẹ̀ síbi tó ti fẹ́ treat ẹ̀ because health system ò ṣiṣẹ́. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn gbogbo ọmọ yunifásitì pátá ní Nàìjíríà àfẹ́ tó bá lówó tó ti jí tó wà ní private university kò sí education. Shelter àwọn èèyàn ò rí lé gbé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Sanitation facility zero. Ìbéèrè wa ni pé ṣé ayé poverty yìí la fẹ́ kú sí àbí a fẹ́ kúrò nínú ayé yẹn? Ayé tá à ń sọ pé a fẹ́ lọ yìí ó máa nullify almost everything tá à ń sọ̀rọ̀ because àátóra wa ṣe in tó important jù is not our resources. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé resources wa ni. Wọ́n ń pe kinní kan ní human capital. Òun ni World Bank sọ ní bíbá pé what should be done? Nigeria know what to do. Build human capital. Ẹ jẹ́ kí n padà sí nǹkan tí Adé tó ń sọ. Wọ́n ní build human capital because the system is collapsed. There's nemesis. Only destroyed the great country. There was never a great country. They keep spitting lies. It's nosedive. So how do you build human capital when all the resources is being controlled by one ethnic group? 1% they have this ethnic group. And what we can say is, this ethnic group are the Fulanis. These are the same Fulani that at 7:50 p.m. last week, Monday, just under a week ago, sound of gunshot, train started shaking. Omi fiki. Àfìgbà tó dàwó. Gbogbo time tó ń ṣe yẹn, ààrí ọlọ́pàá, ààrí security tó gbéra tó dìde pé ká tẹ̀sáré helicopter ká fi convey ibẹ̀ yẹn ká tanná sísàlẹ̀. Bó ṣe máa ń wà nílùú òyìnbó. Arábìnrin yẹn sọ pé they shoot so many people. Lára àwọn tí wọ́n pa òun ni doctor yìí, Dr. Zabby. Doctor tó bá jẹ́ pé kò ṣẹlẹ̀ sí ni, tí Nàìjíríà ò ṣẹlẹ̀ sí ni, ṣe mọ̀ pé ó yẹ kó ti wà ní Canada according to what we heard. Ó yẹ kó wà ní Canada lọ́wọ́lọ́wọ́ báyìí. But Nigeria has already happened to her. Just as Nigeria happened to our sister tí Ọlọ́run bá wa fọ̀run kẹ́, just as it happened to this DSS ló pa ọgẹ́ yìí, ọmọ Igbo tẹ́ ń rí. The same thing for justice for Bámiṣé. The same thing for Kokoro. Wọ́n tẹ̀ gé orí ìyẹn ni àmọ́bi tó forí ẹ̀ sí.
bí ó fi gúnṣẹ́ ni bí ó fi mu àgbo ní àmọ́ ní Nàìjíríà yẹn just as they pa Jùmọ̀kẹ́ Adélékè bàbá yìí wá ń sọ̀rọ̀ ìyẹn chief imam of Akpo Legislative Quarter Mosque Sheikh Nuru Khalid has been sacked for delivering a sermon that criticized the government over killings in Nigeria. I am now speaking directly to you Nigerians. Do you really think that the PVC can solve this problem? Do you really think that APC, PDP, AFGA, any of this political party has the great intention to fix Nigeria? Let me remind you once again that the 1999 Constitution was craftily designed to make sure that Nigerians are kept in that dungeon. Dungeon yẹn ni video picture tó wà ní background mi inú ìgò lẹ́wà wọ́n wá gbókúta lé lórí àwa là ń treat nísìnyí bá ṣe fẹ́ mú yín kúrò nínú ìgò yẹn àmọ́ bí a ká fọ́ ni tá a bá fọ́ ṣeéṣe kó injure àwọn èèyàn àwa wá bá ṣe fẹ́ dissect ògiri inú ìgò yẹn tá a máa gé sí kéékèèké ìyẹn ni gbogbo media ṣe ń sọ̀rọ̀ lọ́tún lọ́sì but àwa kan fẹ́ tètè fọ́ wọ́n ní ká má fọ́ bẹ́ẹ̀ torí pé tá a bá tètè fọ́ yẹn ó lè lọ bàjẹ́ ẹ lọ sign petition ká lè tètè kúrò nínú Nàìjíríà. Nigeria is not for us, it can never be for us. Nigeria will never work because the Fulani Caliphate have purposely crafted what is called Nigeria today, embedded it into the fraudulent military decree 1999 constitution, make life very, very painful for so many of you. And that is why we are saying enough is enough. Let us leave Nigeria so that Nigeria does not happen to you or happen to any of our family. Yoruba nation is the only way out. We are one culture, one language, one people. We are better off to stay on our own. And before I come back again to the studio, self-determination is allowed according to Article 3. The indigenous people have the right to self-determination. By the virtue of that right, they are freely determine their own pursuit. Kò sí nǹkan tó wrong. Tá bá sọ pé a fẹ́ dá dúró, it's not a crime. And we are not committing any criminality. We are only telling people that we have the right according to the UN Charter. Now, ṣé gan ni Mr. Koiki, ṣé gan ni I really dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ wà lórí ọ̀dọ̀ Mr. Koiki tẹ̀ ń wò wọ́n, ẹ bá wa show love, ẹ bá wa show like, ẹ bá wa share ètò. Ẹ̀yin tẹ̀ ń wò wá náà láti orí ètò Dr. Zabby Talk Show. Lórí YouTube, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa leave comment yín. Kàn ní àkókò láti gba call ní alẹ́ yìí ni. Mi ò rò pé àyè yẹn wà, time ti lọ torí àwọn tó ti fẹ́ lọ prepare fún àwẹ̀ ní ọ̀la. Abẹ́ Ọlọ́run kó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún oníkálukú wa, k'Ọlọ́run má fi ara ni wá. K'Ọlọ́run dẹ̀ jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ayé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Mr. Koiki, mo kí yín gan ni. A máa rí yín bá ẹ kú iṣẹ́ ribiribi. Àwa ọmọ kóòtù òjìrè, àmọ́ lóore fún yín o. Gbogbo ìgbà tẹ́ bá dẹ̀ ń pe Ọlọ́run, tẹ́ ń wojú rere Ọlọ́run, àtọ́jú rere ènìyàn, ẹ máa rí gbà o. Àwọn ọmọdọ́mọ yín hàn ní gbégbá bára. Hàn dẹ̀ ní gbogbo ọmọ ka yín mọ́lé, ẹni mo sáré ọmọ lágbára Ọlọ́run. Kí Ọlọ́run wọlá gbogbo wàhálà kókó jọjọ tẹ́ ń ṣe lọ́tún lósì. Àìsàn àìwò wọ́n pè yín wá, wọ́n pè yín lẹ́yìn mítìn bí mítìn yín lọ́hùn-ún. K'Ọlọ́run wọlá eléyìí kó ṣe gbogbo wa ní dámiláre. K'Ọlọ́run má ta wá lóṣì, k'Ọlọ́run má béèrè wípé bó lọ́lọ́run wá wà. A ti wá lọ báyìí ná, a ti mọ̀ wípé a ti wà nírìn àjò náà. Tó bá fẹ́ lọ sí Nàìjíríà, especially tó bá ń gbèrú Dublin, kò sí direct flight. Wàá kọ́kọ́ lọ ìrìn àjò, wàá kọ́kọ́ lọ bóyá tó lọ sí France, wàá lọ sí ibì kan ṣá láti lọ fún transit. A ti gbé ìgbésẹ̀ ìrìn àjò yìí, a ti wà nírìn àjò náà, a ti gbé ìgbésẹ̀ bọ̀. À ń bẹ Ọlọ́run kó jẹ́ ká gúnlẹ̀ sí èbúté ayọ̀. Káyé má bèrè pé bó lọ́lọ́run wá wà, ó mọ̀ àṣẹ pé kò tán nídìí wa. Torí pé kí ni, a mọ̀ wípé gbogbo nǹkan tí ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá bá máa gbé láyé yìí ó ti wà nínú àkọsílẹ̀ àti ìmọ̀ Ọlọ́run ni. Àìdá ó jẹ rere, àìdá ó jẹ̀bi. Tó rántí ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ò lọ́wọ́ nípa ẹ̀. Gẹ́gẹ́ bí àwa Yorùbá wa ṣe ní kíní bọ̀. Òyìnbó ò ní fojú yẹn wò ẹ́ o. Tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó máa discipline ẹ̀yìn. Àwọn òyìnbó ẹ jẹ́ àfilẹ̀ bọ́lá ń ṣe òyìnbó máa. Àwa ní òfin àtẹ̀lófin.
peace làwọn wá àdúró sórí justice. Ẹ understand nǹkan tí mo sọ bẹ́ẹ̀ yẹn sè. We always look for peace, peace, but justice yẹn òun gangan ni nǹkan tá a lack ní orílẹ̀-èdè yẹn. Mo dẹ̀ mọ̀ wípé mo ń sọ mo ṣe ń repeat ẹ̀ mo ń tẹnu mọ́ wípé àwọn so many things tá a lack níbi tá a ti ń bọ̀. Correction náà ti wà without argument, without àjọṣe one doubt wípé báwo la yìí fẹ́ ṣe. A ti mọ ibi tó kù sí, a ti mọ ibi tá a fẹ́ dé. Ṣé rí pé àti perfect nǹkan yìí díẹ̀ kékeré ni. Ẹ̀ẹ́dẹ̀ má jẹ́ kẹ́rù bà wá. Gbogbo ìtàn ní àwọn ló máa ṣe, àwọn ló máa ṣe kìnnìkan yẹn. Ẹ máa rí wípé ìyẹn ló ń pè ní ọ̀rọ̀ wa máa jẹ́ pé á tó á ṣẹ́kù. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mr. Koiki, mo really appreciate yẹn. Ṣé gan ni ẹ bá mi kí gbogbo family. Thank you so much. Àti bàbá yín sọ̀rọ̀ later nìyẹn. Ẹ lè sign out lọ́dọ̀ yín bẹ́ẹ̀. God bless you. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí Dr. Zabby Talk Show. Thank you so much. Ó dàárọ̀. Ọ̀ràn yẹn la máa sọ. Ó dàárọ̀, ẹ ṣé gan ni. Tó ẹ̀yin èèyàn wa, ibi tèmi náà máa rí mọ́ nìyẹn. I need to now go and take my rest. Let me quickly appreciate everyone that is watching. Morimbe, Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo kí yín ìyá mi gbé mi lékè. I'm sure we catch up. Mr. Levy, Yawa Moreni KG. I think I cited my mom as well. Mourinho, Yawa Grace, gbogbo ẹ̀yin grandma, ẹ̀yin grandpa. Morimbe, ìyá mi ẹni lọ́lọ́bọ̀. Morimbe Adigun. All those on Instagram and all the platforms that we are streaming on. It's been a long night, and we're going to be back again same time tomorrow. Morimbe, Babawa, Amodu Steven. Okay, I'm going to check my WhatsApp. Okay, Mr. Ajibola, quite a lot of calls I've missed already. Bibi Reodua, Morimbe, Yami Ojora Elizabeth, and thanks so much for helping us with the petition. Laran Yawa Tomba was signed petition. Yeah, I know she doesn't want me to say that. Miss Gold, Ibukun Gunfainti, who is the dearest Feresh 123? Kẹ́hìndé Oseni, wàhálà àbáyẹn pọ̀, àwọn títà lè nìyẹn. Abdulwahab Ọládìméjì, mo kí ẹ bẹ́ẹ̀, Musba, mo kí gbogbo ẹni tí dìrókò. I can cite you there, every single one of you. Who else is there? I can Sunday Adebanjo, Afis, I cite you as well. No Suridin, especially those of you from Yoruba land. It's not easy to keep buying, internet, so that you can be able to speak to. I mean, you can be able to watch all these platforms. It's not very easy at all. It costs a lot of money. All right, give me one bear, Mike. I just cite you now. Thank you so much. Mukon, I appreciate everybody before I log off. And then we'll be back again same time tomorrow. Inshallah. And those of you on the Instagram, they're always there, people are watching. Please, let's leave Nigeria alone. It's not for us. It can never work. We can't say more than what we are saying. Teba Toba ma she program lori Pakistan, 10% inflation. What is Yasik Burubai? Lati on the 26th of March, the whole country now is on emergency, state of emergency in Pakistan. Whereby there's curfew, but people are still coming out to protest, because there's no food, there's no gas, there's no things that almost every Nigerians are also going through is currently being done as well. Mr. Femi Adebisi, I cite you there as well. For Larry Oyeni and all the rest of you. Thank you so much. If I haven't mentioned your name, Emafishi Binurara, I'm already tired as well and I need to go now. So, and those of us on the Mix LR, they're there. I think one person is there quietly listening, and we appreciate that person as well. And on that note, I say have a very good morning, good evening, good night. We're all different time zone. My name is Olami Koiki. Ilẹ̀ Oòduà tá à ń lọ yẹn àti débẹ̀ tán, ìgbà díẹ̀ kékeré ló kù ni. Whether we like it or not, Yoruba nation is non-negotiable. Ó dàárọ̀. Bye for now.